Koiki Media Live. Bí ẹ ṣe ń wọlé, please share the program and also let us invite as many of our friends and family káwọn náà darapọ̀ mọ́ wa kí a tún lè ṣàǹfààní fáwọn tí wọ́n mọ̀ nípa ohun tí a gbé dání. So bí ẹ̀yin bá ti wọlé, ẹ má fi dá ẹ̀yin ara yín nìkan. A ní ọ̀pọ̀lọpọ̀ àlàyé àti ọ̀rọ̀ tí a fẹ́ sọ lálẹ́ yìí lórí ìkànnì wa tí à ń pè ní Koiki Media. So we are live and we are just starting the discussion. So all the platforms are getting ready. Àkọ́kọ́ ni ẹ̀yin máa darapọ̀ mọ́ wa. A dúpẹ́ pé ẹ láǹfààní àti rí wa. Bẹ́ẹ̀ náà ṣe wá rí wa yẹn, ẹ bá wa sọ fún ẹlòmíì náà tí kò dá iléeṣẹ́ yìí mọ̀. Iléeṣẹ́ wo là ń sọ̀rọ̀ ẹ̀? Iléeṣẹ́ tá à ń pè ní Koiki Media, tí ó jẹ́ ìkan náà àwọn gbòógì mídíà tó ń polongo pẹ̀lú àwọn staff ẹ̀. Torí èmi nìkan ò lè dá ṣe. Wọ́n ní èèyàn kan dá igbó, ẹ bá ń parí òwe yẹn. So bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, àǹfààní kan ni a fi jẹ lára tẹ̀yin ni pé ẹ sáré share program yẹn. Àìtí ìbẹ̀rẹ̀ program torí àìtí ka anthem. So there are still some few things that máa ń sáré ṣe. A ti sọ fún wa pé we are not using the software torí kò pé wa. At the moment, we are using the phones and it takes some time to get all the platforms ready. A gbọ́dọ̀ title ẹ̀ so that ẹni tó fẹ́ gbọ́ program kó lè láìdíà interface sọ̀rọ̀ lé lórí. Ìyẹn la ṣe ń title ẹ̀. Ẹ̀yin tẹ́ tí wọlé lórí TikTok, mo kí yín. Ẹ̀yin tẹ́ tí wọlé lórí Instagram, àti wà live lórí Instagram, so we will be live in the next few minutes. Àti wà lórí Twitter space, which is now equivalent. Mo monitor breaking news láti America. Quite a lot of historical things are happening. Ní ọjọ́ kan nílé ayé tá wà yìí, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe máa jubilate káàkiri gbogbo àgbáyé pé àwọn ọmọ Odùduwà, àwọn náà ti gbára wọn sílẹ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Àìtí ní country, má jẹ́ kẹ́ni kankan sọ fún ẹ pé a ti ní country. Mo kí àwọn staff wa lẹ́kìtì, mo kí gbogbo àwọn staff wa tí wọ́n ń múra sílẹ̀ láti máa lọ Ìbàràpá, mo kí àwọn staff wa ní Ondo, Ogun State, Lagos, mo kí àwọn staff wa tó wà ní diaspora, mo dẹ̀ kí wọn freelance. So program ti bẹ̀rẹ̀. Ibi báyìí ni a ti máa sọ òkodo ọ̀rọ̀ fẹ́yìn tí Nàìjíríà ṣì mú yín nígbàyà tẹ́ ń sọ pé Nàìjíríà máa ṣiṣẹ́. A máa dé Ìbàràpá lálẹ́ yìí torí pé gbogbo ta fi sọ a máa padà lọ wo kí ló ṣẹlẹ̀ tí àwọn ọmọ Ìbàràpá méjèèjì fífi dúpẹ́ lọ́wọ́ Olóyè Ìgbòho torí a ti ń palẹ̀mọ́ sílẹ̀. Gbogbo ẹ̀ náà ni àjọ máa bára wa sọ. Àgbà kọ́ kí ọ̀kọ̀ọ̀kan máa pè ní àsìkò yìí. Tó tún wá ń pè, wọ́n tún wá ń pè lórí video call. So mo kí gbogbo èèyàn wa. So please share the program. Bẹ́ẹ̀ ṣe wọlé Yẹmí Fátókì, mo kí ẹ Martins, ìyàwó àtọmọ kan bẹ́ẹ̀, mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti wọlé lórí TikTok. Social media is a big platform. Ṣẹlòmíì kan máa bá pàdé briefly, kò ń ṣe nǹkan tó fi gbọ́ nìyẹn. Bó tó bá jọmọ Odùduwà nìyẹn, ọmọ ìran ọmọ aládé, ọmọ kóòtù òjíire, interface sọ níbí báyìí kò ń ṣe tí o gbọ́dọ̀ yẹra fún torí ìwọ lè wà okay, but 60 million of our people wọ́n wà okay rárá, wọ́n wà okay at all. So àwọn staff wa bàbá ṣe ń wọlé, àwọn máa ń sáré share link. Tẹ́ ẹ bá ti mọ Koiki Media news page, á jẹ́ pé ẹ ní mọ̀ pa wà live. So gbogbo yín náà ní kẹ́ darapọ̀ mọ́ wa. Gbogbo yín náà lẹ wà ní different groups, but ẹ darapọ̀ mọ́ ti iléeṣẹ́ Koiki náà
kí ẹ lè máa mọ̀ tá bá ti go live ẹ̀yin lẹ máa kọ́kọ́ jàǹfààní ẹ̀ níbẹ̀ gbogbo àwọn staff wa pátá wọ́n ti mọṣẹ́ wọn bí iṣẹ́ tá bá ti go live they will share all the links èmi náà sáré share sórí status mi so that kí ẹni tó mọ̀ pé mo wà live kó lè ti rí pé a wà live especially torí àwọn platforms wa are being attacked constantly. So we are almost there. Kí n kò share one more link and then we will be ready to go. YouTube méjìlá ń lò ní ṣe live lórí Koiki Media for now. Koiki Media backup àti WD76 Media. Ibẹ̀ lẹ ti máa rí live wò. Ẹ̀yin tí ẹ máa ń wonder pé bàbá Koiki live tẹ́ ń ṣe àwa náà fẹ́ máa gbádùn ẹ̀. A fẹ́ wà lórí live yín ká bá yín contribute ká dá sí but rí wa wò nítorí pé kí ni nítorí darapọ̀ mọ́ àwọn platform tí a ní ká darapọ̀ mọ́ bẹ́yìn bá ti darapọ̀ mọ́ platform yẹn ní máa mísì nǹkan kan tó ń lọ lórí Koiki Media follow wa lórí Twitter tó ń pè ní X kẹ́lẹ̀ mọ́ tó ń lọ náà ni gbogbo àwọn kinní ó ṣe pàtàkì ó ṣe kókó torí ìrìn àjò tá gbé dání àìtí ní access ní full license láti máa broadcast lórí FM nínú Nàìjíríà wọ́n ní fún wa ní license but wọ́n pè kinní kan ní pirate radio station ìyẹn possible so mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí tí ẹ ti ń wọlé Facebook wa kan wọ́n jẹ́ ká lọ live lórí ẹ̀ mọ́ but a sì manage our live lórí ìkànnú ẹ̀ mo kí gbogbo èyí tí ẹ ti ń wọlé o ní ìjọ Sunday tí a fẹ́ mú yìí nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ ní gbogbo Ìbàràpá má mísì conversation ta lẹ́yìn agbẹnusọ Ìgbòho ni mí ó ti pàṣẹ pé ká lọ fohùn síta tó bá dẹ̀ tí ní ká lọ fohùn síta á jẹ́ pé gangan máa sọ gangan fẹ́ lù kí ni gangan náà àwọn ọmọ Ìbàràpá fẹ́ dúpẹ́ kí ló dé tó fẹ́ dúpẹ́ gbogbo yẹn lẹ máa gbọ́ torí èèyàn kan gbọ́dọ̀ pàgìrì lọ sí àdúgbò kan torí wá kọ́kọ́ béèrè pé kí ló ṣẹlẹ̀ a kí gbogbo àwọn police commissioner a kí governor à ń bọ̀ ẹni tó bá náà ní dé là ní dé bá ìyẹn kọ́ ni àkọ́kọ́ máa fi bẹ̀rẹ̀ ẹ jẹ́ ká start Instagram wa náà ní bíbá kí gbogbo ẹ lè dán mọ́rán tó ta bá ti wọnú ètò ìwọ tó gbọ́ Yorùbá mo lè help ẹ ọmọ Yorùbá ni mo ń bá sọ̀rọ̀ mo ò bá ọmọ Ìgbò sọ̀rọ̀ kò sí tó kan ọmọ Ìgbò pẹ̀lú tí mò ń sọ ń bíbá kò sí tó kan ọmọ Haúsá but àwọn ọmọ Haúsá náà ní bàbá Koiki we dey hear wetin you dey talk we be indigenous people ẹ jẹ́ ká kọ́kọ́ gbìyàn wọlé náà but a gbọ́dọ̀ respect anthem wa. Iṣẹ́ wa fúnlẹ̀ wa forílẹ̀ ibi wa kàgbéga falérí ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ́mọ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lépa ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Yoruba nation now. Yoruba nation, no retreat, no surrender. Yoruba nation, no going back. Mo kí wa ìkàlẹ̀ o. Mo kí bàbá wa, the leader of the self-determination movement. Mo láǹfààní pé privilege ni kò ṣe pé torí èmi nìkan ni ọmọ Odùduwà àbọ̀ ọmọ Yorùbá. I was privileged that Baba Akitoye tún pè mí láàárọ̀ yìí. Private conversation, not for the public consumption. Kò ń ṣe pé torí mo mọ̀ ṣe, but nítorí pé bàbá rí pé àwa náà jẹ́ ẹni táwọn náà lè máa béèrè pé délé iṣẹ́ ti sọ̀rọ̀ lórí eléyìí. Ṣé ń treat topic yìí? Má gbàgbé topic tí mo ní kẹ́ máa treat. Bàbá náà máa ṣe ìrántí fáwọn ọmọ at 90 years old. Bàbá mọbi tí gbogbo wa tá à ń sọ̀rọ̀ lọ lórí social media
and he has followed it and he keep following it because bàbá lè dàgbà but wọ́n kì í ṣe àgbàlagbà tó dánú kọ́lọ́njẹ́ àrí bàbá pẹ́. So mo kí bàbá wa the emeritus professor Adebanji Stephen Akintoye, an historian. Kò sí nǹkan tí wọ́n fẹ́ sọ fún mi, kò sí àlàyé tó fẹ́ ṣàlàyé fún mi, kì í ṣe ọmọ Odùduwà, kì í ṣe ọmọ Yorùbá. Ó mọ̀wé tó bàbá Akintoye because bàbá Akintoye kàwé, ìwé tó kà ní Awólọ́wọ̀ bàbá lórí signal pé Banji pàdé mi ní Ìbàdàn. I'm talking about when Professor Akintoye was at the university. Níbẹ̀ ló ti pàdé, just like bẹ́mi àti Olóyè náà ṣe pàdé, just like bẹ́mi àti yín náà ṣe pàdé, torí àmọ́ra wa rí. But in tó kó gbogbo àpapọ̀, òun náà ni wọ́n pè ní àwọn ọmọ Odùduwà, àwọn ọmọ ìran ọmọ aládé. Má argue blindly nípa kì í ṣe Yorùbá, ọmọ Odùduwà ni wá, àwọn ìtàn rádaràda. Àwọn ìtàn tó ní wait, bàbá ti sọ̀rọ̀ tán, Ọlọ́run ní jẹ́ kó sọ̀rọ̀ tán, bàbá ti sọ fún wa pé there is nothing that is different between calling yourself a Yoruba or Odùduwà. Má lọ gbọ́ àwọn ọmọ Ìgbò kọ́ ló máa sọ̀tàn Yorùbá fún wa, àwọn ọmọ Ìgbò kí ní ká ọmọ Ìgbò pẹ̀lú tán tiwa. Má lọ jókòó ti àwọn ọmọ Haúsá, wọ́n lè sọ̀tàn tó bàbá Akintoye. Mo kẹ́yìn tẹ́ ti darapọ̀ mọ́ wa, tẹ́ ti wọlé, àìtí bẹ̀rẹ̀ sí record, so mo lè sáré máa dárúkọ yín ní méjì mẹ́ta. Mo kí ẹ Ṣákírù, mo kí gbogbo wa pátá láì yọ ẹnì kankan sílẹ̀. Àkọ́kọ́ gbọ́dọ̀ kí bàbá Akintoye dáadáa. A non-violent elder statesman. Ẹ kálẹ́ o lórí Instagram, ẹ bá mi double tap lórí TikTok, kò ní bàjẹ́ fún yín. Gbogbo àǹfààní tèmi náà ní mò ń jẹ yẹn, níjọ́ kan òwò náà wà lẹ́gbẹ̀ẹ́ Ìgbòho, wà ya picture, wà ṣe fídíò, wà bá mi nà mí yẹ̀yẹ̀yẹ̀yẹ̀yẹ̀ mò ń bọ̀ níbẹ̀. Mo kí bàbá Kẹ́mi Ọláògùn, kọ́lọ́run jẹ́ àrí bàbá pẹ́ torí bàbá ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé jíjẹ ni. Ìmọ̀ ń bẹ lórí bàbá yẹn. Bàbá yẹn bá mi sọ̀rọ̀ for nothing less than 15 minutes kò repeat the same word, kò ṣe ọ̀rọ̀ sọ. Màá wonder pé ṣé am I doing enough lórí ìrìn àjò yìí? Because tí bàbá yìí bá ń pè tó ń sọ báyìí tó ń sọ many things, you start wondering that ṣé mi ṣe enough as a drive, a very long drive. Mo kí gbogbo àwọn staff wa, mo kí driver, mo kí security, torí ìrìn àjò kan ò kéré láti lọ bá Olóyè Ìgbòho ká tó padà sí bẹ́ẹ̀sì tiwa náà, kò ń ṣe ìrìn àjò kékeré. Kọ́lọ́run Ọba Elédùmarè kó máa fi ìṣọ́ ààbò kó máa fi ṣọ́ wa. A lè ṣọ́ra wa tán. Àwọn kan wà wọ́n ń dẹ ọdẹ pé àwọn máa mú wa, but àwọn alálẹ̀ ní ẹ̀yin ẹ máa báṣẹ́ lọ, Jésù ní ẹ máa báṣẹ́ lọ, Ànábì ní ẹ máa báṣẹ́ lọ. Tó bá fẹ́ mú yín báyìí, òun á kọlù wọn, òun á pa gbogbo wọn dànù, òun á pa wọ́n run bó ṣe pa wọ́n run nígbà tí wọ́n lé àwọn ọmọ Israel. Má dọdẹ wa, torí tó bá dọdẹ wa wàá kọ̀ kú púẹ̀. So mo kí bàbá Akintoye, bàbá ní ká máa báṣẹ́ lọ. Wọ́n láwọn náà dáwọ́ ṣẹ́rí pẹ́ẹ̀nì bàbá pẹ́ẹ̀nì yẹn búlẹ̀tì ni, torí pẹ́ẹ̀nì tó wà lọ́wọ́ bàbá tí bàbá bá ti kọ́ báyìí, bàbá máa wá gbé fáwa, àwa máa wá bẹ̀rẹ̀ sí tó létò, a máa fi ṣe analysis. Má jẹ́ kẹ́ni kankan fún ẹ ní any pressure pé Yorùbá nation kan ṣe yẹn. Wo Putin àti Donald Trump wọ́n ti pàdé, wọ́n ṣe meeting lọ́wọ́lọ́wọ́. Historical event lọ pé má kúrò lórí platform tá wà nísìnyí, jókòó síbẹ̀ tó bá ní data tètè lọ lóde, torí mo sọ fún ẹ pé níbí báyìí ni connection of international media. Àbẹ́ máa gbọ́n kankan ni, but máa kọ́ ṣe privilege. This is what is going on right now. President Trump and President Putin are together. They are talking in that bilateral meeting with their delegations. We understand they are talking now for more than. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe rí ẹ má lọ máa jókòó sáwọn rádaràda àwọn tó ọmọ bó ṣe ń lọ. Ẹlòmíì wà lábroad rádaràda ló ṣe tó fi ìwà lábroad for 40 years. Rádaràda rédèrèdè
bàbá Akíntóyè ní ẹ máa engage, ẹ máa sọ̀rọ̀ jọ́jọ́ láṣẹ ń ṣe, kò tí ì dé wọ́ọ̀wọ̀. Mo kí bàbá mi Sulaimon, bàbá yìí nífẹ̀ẹ́ mi débi pé yàtọ̀ síjọ́ tí màmá wọn kú lọ change DP wọn, kò ṣe pé mo fún wọn lówó, látijọ́ tèmi àti wọn ti mọ́ra báyìí lọ ti ń lo DP mi àti wọn, wọ́n ò change rí. Ọlọ́run àpọ́n yín lé. Ẹ má máa sọ pé àní bá Tinubu sọ̀rọ̀, àní bá gíníkan náà, gbogbo wọn la máa bá sọ̀rọ̀. Ó wá kù sáwọn lọ́wọ́ kọ́ ṣe ń ta fẹ́ lórí ọ̀rọ̀ Olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, lórí ọ̀rọ̀ Yorùbá nation. Historical event. Donald Trump wọ́n ní kò ṣẹlẹ̀ rí, ẹ jẹ́ dìde. Donald Trump àti Putin wọ́n jọ wọnú beast, ọmọ náà pè ní beast. That is the vehicle that American president goes and drive inside. Àwọn méjèèjì jọ wá wọnú ilé, àwọn tó ń sọ. Ìtọ́ ń sọ yẹn kò ń ṣe gbogbo èèyàn ló máa gbọ́, ọwọ́ pé parí ìjà tó wà láàrin Russia àti Putin. Àwọn ìtì ìbẹ̀rẹ̀ ìjà. Àmọ́ a máa lo gbogbo tó ń pè ní the power of the media lórí Koiki Media. The power of the media is what we are going to use. À ń bọ̀ ní Ìbàràpá kò ń ṣe tìjà. Mo kí bàbá wa Olúgbọ́n Orílẹ̀-Ègbọ́n. À ń bọ̀ ní Ìbàràpá, gbogbo ọmọ Ìbàràpá ẹ lọ múra sílẹ̀. Ọmọ Adéyẹmọ ó ń bọ̀ ní Ìbàràpá. A fẹ́ wá sọ fún yín pé a ti gbọ́ igbe o, pé ẹ fẹ́ dúpẹ́ ni o, àwa náà ń bọ̀ wá fọpẹ́ yín. Mo kí gbogbo ọmọ Yorùbá. Ẹ̀yin tẹ́ ẹ ṣe yẹn ẹ ti compromise ọ̀dẹ̀. Gbàtó òun nílé ní sí Putin ló ń bọ́lẹ̀ nínú aircraft, Donald Trump ń bọ́lẹ̀ nínú aircraft. Wọ́n fẹ́ parí áwù tó ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Putin ló ń bọ̀ yẹn, ó fẹ́ gẹ̀ báyìí, àlàyé bàbá àgbàlagbà bí a ṣe máa ń bàbá àgbàlagbà. Olóyè wa ná ọ̀rọ̀ insecurity ilẹ̀ Yorùbá ó mú òun nígbà àyà. A fẹ́ gbé yín dé Ìbàràpá, a kọ́kọ́ gbọ́dọ̀ ṣàlàyé kí láwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ìbàràpá. Mo kí gbogbo ẹ̀yin tí ń wọlé. Adélàárọ̀ a ní ẹ support wa. Àwọn few nínú gbogbo broadcast, over thousands of people have listened, but only few did the needful. Mo ti release 100,000 kan àti to send 80,000 kọfí rẹ full tank tó máa ṣì gbé wọn láti Èkó tẹ̀sí máa lọ sí Ìbàràpá lọ́la. Gbogbo ta nílẹ̀ ní síkò tó 50,000 naira. Àdẹ̀ ń sọ̀rọ̀ 2 million. Adúpẹ́ fọ́lọ́run. Bọ̀tẹ́ láìka bá ti wá jókòó báyìí, ẹ fẹ́ gbọ́ nǹkan ta fẹ́ sọ, bọ̀ tó bá di pé ká yọwó lápò ká fi support ìrìn àjò yìí, ó difficult. Mo kẹ́yìn tí ẹ náwó tí ẹ gbọ́ broadcast àárọ̀ ẹ dẹ̀ ṣe dì ní fù. Táwọn èèyàn bá fún wa lówó nísìn, so tó bá dọ̀la nísìn máa ní káwọn èèyàn lọ sílé epo, ó yá Koiki Media ẹ dápo fún wọn àti send 80,000 naira sí driver. Bọ́tẹ̀ jẹ́ pé yẹn nìkan lọ́sìn máa fi lọ sọ́nà Ìbàràpá lọ́la. Torí àwọn staff tiwa máa dé Ìbàràpá lágbára Elédùmarè. Signal Koiki Media máa jáde ní Ìbàràpá lọ́la. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ìbàràpá, ẹ kú palẹ̀mọ́ sílẹ̀ fún ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Ó dé tán, ó dé padà. Ilẹ̀ bá bẹ́ẹ̀ ni à ń béèrè fún ẹ̀tọ́ ẹ̀, a dẹ̀ gbọ́dọ̀ gbọ́ èsì látọ̀dọ̀ presidency. Kò kì í ṣe ọ̀daràn, olóyè ò kì í ṣe olè, kò kì í ṣe ẹni tó ń wá ní àgbáyé. We spoke for many hours, but kí ilẹ̀ má bàa ṣú torí ìrìn àjò táwa náà bá tún rìn padà a tètè láti gbéra. I was with him for many hours. Kódà tẹ bá ní irọ́ ni mò ń pa, ẹ pé àrólé 1010, àrólé jàǹfààní, ó pè mí. N tó pè mí fún ọ̀tọ̀, mo ní àrólé gbé sórí fídíò call, oníṣẹ́ kò sí, mo ní gbé sórí fídíò call, làrólé rí èmi àti bàá mi tá à ń lo ọkà. Àrólé Odùduwà, àrólé 1010. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá bẹ́ ṣe ń wọlé, à ń jọ́rìn Noah, ẹlòmíì á náà ń support Yorùbá nation, kò lè share líǹkì, ìyẹn dẹ̀ ń support Yorùbá nation. Who are you scared of? Ta lẹ̀ ń bẹ̀rù? Ṣé ta gbé dání nǹkan olè là ń ṣe ni? Ṣé offense ni ta gbé dání? Òun làwọn méjèèjì lẹ́rìn yẹn kọ̀ dùn mí pé bàtẹ́ fún wa lówó, a lè show yín anything. At least láti ẹ̀ play video, ẹ máa rí background. Méjì àlè èmi ti wọlé báyìí, mo wà lórí Sky News. Torí àwọn olówó lọ́wọ́ wọ́n ń ṣe advert.
òun ni mò ń gbọ́ yẹn nísìn kákọ̀ tún jàǹfààní díẹ̀ ni àti náà fi lo ọ́díò kankan òun ni. Look, I understand, but Trump, ever since he took office again, has tipped out the line of more pressure on Russia, and they're always backed off. Mídíà máa ń sọ̀rọ̀ ni, wàá máa jí ẹ̀mí tó ti sùn, wàá jí dìde, torí èmi ni máa jí yín, èyí sẹ́lẹ̀ tẹ̀ ṣe ń sùn yẹn, màá jí yín, mo ní èmi ni máa yọ ẹ̀mí yín yẹn máa yọ, màá wá gbé tilẹ̀ Yorùbá, tilẹ̀ Odùduwà, máa gbé sínú ẹ̀, tó bá ń jí làárọ̀ báyìí, ilẹ̀ Odùduwà ló máa rántí. Èmi àti Olóyè sọ̀rọ̀ lọ́wọ́ a sọ̀rọ̀ nípa travelling, a sọ̀rọ̀ many things. None of them might not be for public consumption. Mo kí Olóyè Ọmọdéyẹmọ. Ẹ jẹ́ àṣìfitò Olóyè sílẹ̀. Mo kí gbogbo àwa ọmọ ìran ọmọ aládé, àwọn ọmọ Odùduwà. Mo kí gbogbo àwọn ọba. Ẹ má bá àwọn ọba sọ̀rọ̀ àti bú ọba rí. Olóyè ní ẹ lè bú ọba mọ́. That was many years back. Kí n tó tẹ̀ wálé ní 2021 kò tẹ́ ń ṣerú èmi nígbà tá à ń ṣe program ara máa ń tàtàtàtàtà ara ti wálẹ̀ díẹ̀ ní sí ká ti realize ní sí pé okay a máa engage ṣùkúrú sì wà lórí wa wà á tọ́jú ẹ̀ pamọ́ ni mo kí àwa rúkẹ́ àtọmọ́ mi share program yìí by now ó yẹ káwọn èèyàn ti mọ̀ bá ti wọnú ilé àti ní kẹ́ mọ́ wá nísìn ẹ̀tẹ̀ kọ́kọ́ share mo kí gbogbo àwọn staff wa. Mo kí àwọn stylist ọ̀tọ̀ lẹ́ni tó máa wọ Koiki kí ló máa wọ̀ mo kí fashion designer wa ẹ bá mi support ẹ bèrè owó ẹ kẹ kí ló ń tà kí ló ń ṣe ó yí sì kéèyàn gé aṣọ síyàn lọ́rùn báyìí ṣé mo fáìn tó ṣẹ́yìn náà rí ṣẹ́rí ó tún lápò báyìí omita kùtìọ̀ wọ́n ránṣọ wedding aṣọ ẹbí wọ́n ránṣọ kékeré wọ́n rán tàgbàlagbà ó bá wà níjà wọ́n á sẹ́ndẹ̀ sí ẹ kódà tó bá rí ẹ lásán gan wọ́n lè mọ sáìzì ẹ àwọn gbóná gan ṣẹ̀rí ẹ̀yìn tẹ́wà lórí Instagram ṣẹ̀rí Olóyè Ìgbòho dáadáa Ìgbòho Ọmọdéyẹmọ Ìgbòho òòṣà mo níbi tó bá ń lọ la máa tẹ̀lé lọ pẹ̀lú ògo Ọlọ́run rẹ̀ ní jẹ́ ká ṣiṣẹ́ now ká tètè máa padà wá sínú ilé torí ọ̀rọ̀ pọ̀ ta fẹ́ sọ ó ṣeé ṣe ká ju 3 hours lọ tó bá ń kánjú má pọ́n mi lójú èmi ò kánjú níbí báyìí mo kí gbogbo yín dáadáa Ìgbòho Elédùmarè ọkùnrin kan wọ́n ó tútù sọ lẹ́ni ó ní Fúlàní ò lè dáhùn dúró Fúlàní ò lè dá dúró Koiki, what do I think of President Tinubu? Let him dissolve the union. I have nothing against him. Kí President Bola Tinubu dissolve the union. Káwọn ọmọ Yíbò yé máa bú mọ́, káwúsá yé máa bú mọ́, Fúlàní yé máa bú mọ́, kó dissolve union yìí, kó dẹ̀ tú Ìgbòho sílẹ̀ torí Ìgbòho kì í ṣọ̀daràn. Ìgbòho kì í ṣọ̀daràn, ó ń travel, ó ń lọ Germany, ó ń dé, ó wá London, kò kì í ṣọ̀daràn. Ẹ rántí pé mo tún sọ fún yín pé mo tún béèrè lọ́wọ́ chief pé ó dẹ ẹja àjọ dé Belfast ká lọ rí ẹ̀gbọ́n wa bọ̀dá Kọ́lá ká dẹ̀ dọ́dọ̀ màmá bọ̀bọ̀ tó ní Nigerian restaurant tó ń ta iyán tó ń ta nǹkan ìyẹn ní Belfast níbẹ̀ láti lọ lo òkèlè labara ticket kọ́lọ́ba ń dúró tí kò gbọ́dọ̀ kú dáadáa mo kíyàwó olóyè náà wọ́n wá ra ticket yẹn mo wá pé wò bí wọ́n máa dá olóyè dúró tá bá dé airport because èmi máa ń lọ pàdé olóyè tó bá ti wọlé ní Stansted ní London Heathrow àwọ̀ kì í ṣolódì Bọ́lá Tinubu ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Tinubu ní kẹ́ sọ fún pé ọ̀rọ̀ Nàìjíríà kò lè rí kankan ṣe òkò ìjàwé lálọ́ba kìíní kan lọ́ba Nàìjíríà is dead kò sẹ́mi kankan tó mì lára Nàìjíríà mọ́ olóyè bá ní coordinator ṣé mo ní mo bá yín gbọ́ ẹ jẹ́ ká jọ travel èmi àti yóò tí jọ wọ plane rí ẹ jẹ́ àjọ travel kí n tẹ̀rí pé lóòótọ́ kò ń ṣe pé ẹ máa ń lo magic àbí bóyá ẹ máa ń pògèdè kan tẹ bá dé airport ní wọ́n nígbà pálí yín ẹ kàn wọlé lọ because kò sí bó ṣe fẹ́ travel no matter how the journey is o gbọ́dọ̀ mú passport jáde pé this is my passport this is my identification lábàtẹ̀ná sọ́kọ̀ lọ sí Belfast mo wá dúró sẹ́yìn mo fẹ́ wò bóyá ọlọ́pàá kan máa wá tó máa béèrè pé you are wanted àwọn ẹni Yúróòpù kí ló ń ṣe ní bíbá mo wá rí i pé àṣé Nàìjíríà
Nàìjíríà ló fẹ́ fi tiwọn kó bá ọmọkùnrin kan tó ń represent gbogbo ọmọ Yorùbá ju Bọ́lá Tinubu lọ because ilẹ̀ olóyè ṣì wà níbẹ̀ èmi gan kọlà ó kọ́ báyìí ó wá ní wọ́n pa wọ́n ní ìgàgán ẹ ti gbàgbé màá rán yín létí mo kí YSDL is a privilege to be one out of many tó máa pè pé Kóìkì ó ń lọ báyìí Kóìkì ó ń lọ báyìí wọ́n ní gbogbo ẹ̀kọ́ ni mo gbọ́dọ̀ sọ síta iṣẹ́ ń lọ mo kí Káyọ̀dé Mọ̀lá bí ṣe ń wà lórí conference call wọ́n pè kọlù ń wọlé lọ mo ní mo fẹ́ lọ wẹ̀ mo ti sọ fáwọn èèyàn lórí program pé mo ń lọ wẹ̀ mọ́tò ti ready security àwa náà gbọ́dọ̀ ẹ̀ oyè yín àdúpẹ́ fọ́lọ́run ni mo wá rí pé wọ́n wá ju olóyè gbé passport fún wọn èmi wá ń wò bóyá olóyè ṣe mú passport yẹn bóyá wọ́n máa tẹ button pé ẹ mọ̀ pé ẹni tó ń wá according to Nigerian government pé wanted ni bóyá wọ́n máa tẹ button bóyá níbẹ̀ lọ́ máa mú olóyè sí. This was in 2024 last year ni mo sọ yìí when Oloye came to London for his birthday and the mega rally and we wanted to travel to Belfast mo ní a máa lọ by air ni mo fẹ́ witness ìkọ̀kọ̀ Olóyè torí tèmi bá ti witness ẹ̀ ó máa easy fún mi láti sọ fún ẹni tó jókòó sínú yàrá ẹ̀ tó ní Olóyè is wanted Olóyè is criminal báwo ni coordinator tó jẹ́ agbẹnusọ ẹ̀ kò gbọdọ̀ mú confirmation mo wá realize pé bólóyè ṣe gbé pálí yẹn lé wọn lọ́wọ́ báyìí o rò pé pálí Nàìjíríà ni wọ́n sọ ni ṣé pálí Nàìjíríà wúlò wọ́n ò jẹ́ kó lóyè gba pálí olóyè fẹ́ gba pálí wọ́n jẹ́ kó gba pálí wọ́n ní you are wanted ní Germany ó fi lẹ́tà yẹn wọ̀n mi báyìí ni kò ṣe kó sọ fún mi lẹ́tà yẹn mo kà á you are not entitled to Nigerian passport má wọ́n nípa passport tó fi travel ìwọ fìyẹn sílẹ̀ ká dúpẹ́ fún German ká dúpẹ́ fún Germany ká dúpẹ́ fún German government tó mọ̀ pé eléyìí ò kí ń ṣe olè kò dẹ̀ ń ṣe ọ̀daràn kò ń ṣe wanted ó bímọ ó níyàwó ní Germany ó ní business ó ti ń lọ sí Germany ó ti ń ṣòwò kí wọ́n tó máa sọ pé tó fẹ́ mẹ́wàá rough àti náà àṣekè ìbúmọ́ ní bíbá mo kí bàbá mi John Boko mo kí àwa Kadijat ìyá dáadáa ìyá jagun ìyá dáadáa kọ́lọ̀ bá mi lọ́rọ̀ ẹ̀mí ìyá yìí sometimes máa ń wọ́ndà pé ṣé ìyá yìí ti pé 70 wọ́n wà ní Ìbàdàn láàárọ̀ yìí àtúnjọ máa pàdé lágbára àwọn tó nílẹ̀ Yorùbá ní Ìbàràpá máa ń mi títí torí àwọn ọmọ Ìbàràpá ní àwọn fó fi oore wọn fún Olóyè Ìgbòho ibẹ̀ kọ́ là ń bọ̀ mo sì ń sọ fún yín pé ìwọ tó ń sọ pé olóyè ọ̀daràn ni máa ṣẹ́nu sọ káwọn alálẹ̀ má bínú sí ẹ tí bá wò báyìí ìwọ nìkan kọ́ ni mò ń wò kámẹ́rà kan wà ní báyìí ẹ bá lọ sórí Facebook ẹ̀rẹ́ mà tó lóyè tá à ń ta lúdò ta ló win máa sọ fún yín olóyè kan ló win o mo sọ fún bàá mi pé ṣé mi máa lọ sọ níta pa ilẹ̀ win àwọn ni mo gbọ́dọ̀ sòtítọ́ mo níbọ̀ èmi mo kọ́kọ́ win the first game ẹ̀yin lẹ wá win ní méjì tó kù ta ló win nínú comment section ẹ bá ń kọ síbẹ̀ èmi ni mo win the first game but méjì tó kù tá wá play olóyè ló win ta ló win ìwọ náà bá mi kọ sínú comment section ṣé olóyè ló win ni àbí Koiki Media olóyè ni mo gbọ́dọ̀ sòtítọ́ tí bá dé orí social media o pé mo gbọ́dọ̀ ṣé ọmọ pé mo kì í parọ́ tí bá dórí social media mo ní bọ̀bí ṣe máa present ẹ̀ nílé ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ èmi ni mo kọ́kọ́ win ní àwa jẹ òkèlè ìyá wa kò lẹ́ti ṣòdóró ẹ ṣe lè sọ pé olóyè ló win bàbá mi jáde ìsinmi náà ní olóyè ló win ẹ support Koiki Media mọ́ báyé ṣe rí nìyẹn lẹ́sẹ̀kẹsẹ̀ rẹ̀ ti ya yóò Ṣákírù Ìgbòho ló win ó dà ń fẹ́ gbọ́ mi dáadáa ata lúdò èmi mo kọ́kọ́ win the first game nígbà tẹ́mi win first game yẹn mo rí gbára lóyè ara ẹ̀ ó fẹ́ lé ní ká bẹ̀rẹ̀ the second game bọ̀wọ́ ti gbóúnjẹ dé mo ní lóyè bí a lóúnjẹ náà because tá a bá lóúnjẹ màá tún wá ní strength màá wá náà yìí dáadáa olóyè wá win méjì tó kù ta ló win àwọn èèyàn ti bàbá mi Kúnlé Ṣítà èmi àti ìjọ wa London ni olóyè ò gbé London Germany ló ń gbé ẹ support mi
bàbá mi Francis èmi mọ̀ ṣé Olóyè ló win 3-1 3-1 3-1 ní mẹ́ta ní géèmù yẹn ẹjẹ́ tó sọ bí ẹ̀gbọ́n mi dáadáa níbíbà lórí Facebook Adémọ́lá ní 2-1 Olóyè bí ẹ̀gbọ́n mi ẹjẹ́ tó sọ jẹ́ Mike fast àkọ́kọ́ play the first game I play the first game mo dá 6-6 mo dá 6-3 6-2 mo nà Olóyè mo nà ní the first game mo wá ní bàá mi ṣẹ́rí kóúnjẹ ti wà nílẹ̀ ẹ máa kóúnjẹ ìtutù ẹ̀yin ẹjẹ tí yín kèmí náà jẹ tèmi ẹ rí pé tẹ bá lọ wo fídíò yẹn òkèlè kan wà tó gbé sẹ́gbẹ́ yẹn èmi mo nìyẹn àwa jẹun tán Olóyè wa ní ṣó ti yá mo ní kán tó bẹ̀rẹ̀ football ẹ̀wọ̀n Olóyè like ball àwa padà Olóyè wa win the other game wọ́n tún wá win the last game ta ló win Olóyè ló win nìyẹn ṣé bí géèmù yẹn ṣe máa ń lọ náà nìyẹn tàbá gba mẹ́ta téèyàn kan bá gba méjì téèyàn kan gba ẹyọ kan ó jẹ́ 3-1 mo sọ fún Olóyè pé return match à ń bọ̀ bí ara bá dé láti Ìbàràpá ẹ já padà sórí nǹkan tá à ń sọ lọ because many of ọmọ Yorùbá rò pé torí pé Buhari sọ pé mo kí ẹja ayé TV Buhari sọ pé Olóyè is wanted and that means that Olóyè is a criminal ètò kọ́kọ́ fa wàhálà láàrin Olóyè Ìgbòho àti Buhari nìyẹn tó ń pè ní ṣé bàbá ó ti lọ báyìí nísìn Buhari kú ní 2017 ó kú ní 2025 Buhari is officially dead is gone ó ti lọ. Mo kí Muslim mo kí Christian ẹ má jẹ́ ká jàjẹ̀ sìn nígbà táwa dé airport ẹ mọ̀ pé èmi observe bóyá wọ́n máa dá Olóyè dúró as a wanted mo á rí pé tọwọ́tọwọ́ ẹ má bínú family comfort ẹ jẹ́ sáré sọ fún ìyàwó mi pé mo wà lórí live ìyàwó Oòduà ẹ ṣe ń lọ lé ni mo wà lórí live hello how are you you're right all right. How are you? I'm on a program right now. How was your? Where did you go again? Bowling. Okay, all right. Allah showing delay. I'll call you when I finish. I'm on the live. Where's my boy? Where's my prince? Hello, boy. Hello, Daddy. How are you? Good. How about you? I'm all right. Say Yoruba nation. Now. Yoruba nation. Now. Yoruba nation. Now. All right, love you. Hello, Majid. Hello, Miriam. Hello, everyone. I'll call you back, guys, later. Okay? All right, love you all. Love you too. Bye. Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí Instagram lórí TikTok àwọn ọmọ Oòduà ló pè ẹ má bínú sí mi wọ́n ní family comfort. So just to buttress gbogbo yín ti ṣòjóró gbogbo yín lẹ ṣòjóró ẹni Olóyè ló win 3-1 ní géèmù yẹn 3-1 Olóyè méjì èmi mọ́ ẹyọ kan ṣó Olóyè ló win nìyẹn ṣàti accept Olóyè ló win a máa gbá return match #Igboho Koiki Media Ludo game #Igboho Koiki Media Ludo game. Anyway ẹ má bínú ẹ̀yin wà lórí TikTok àwọn ọmọ Oòduà ló pè ìyá wọn kó wọn jáde so they are making their way home. Níbẹ̀ ni mo ti wá realize pé Olóyè tí wọ́n ń ṣe pé wanted ní Nàìjíríà is not a wanted around the world. So níbo ni this stigma, this notion that Igboho is a wanted and he must kí má tàbọn mo wá ṣe realize pé Fúlàní àwọn tó ń pè ní Fúlàní wọ́n ní mission wọn dẹ̀ ni pé wọ́n fẹ́ fi tiwọn record látẹ̀ nǹkan wọ́n fẹ́ fi tiwọn wọ́n fẹ́ fi kó bá ilẹ̀ Yorùbá
kọ́kọ́kọ́ portray Oloye sí internal. This is the game that I wanted to play out. Wọ́n kọ́kọ́ fẹ́ mú Oloye. Wọ́n mọ̀ pé ọmọ Adéyẹmọ Igboho ṣá. Ẹ má bínú ẹ̀yin tí ẹ bá ń gbọ́ audio yìí àti bẹ̀rẹ̀ program for 33 minutes ká tó bẹ̀rẹ̀ audio yìí. Koiki Media bringing the world closer to your doorstep. Èní ní 15th of August 2025. Màá recap. Bọ̀ ká máa tẹ̀síwájú. Mo ní mo fẹ́ confirm pé ṣé lóòótọ́ ni Oloye tí Buhari sọ fún wa nígbà yẹn pé àwọn declare wanted. Ṣé bẹ́ẹ̀ náà lórí ní outside the country? Because to confirm that, you have to be in the same situation to understand whether Oloye was wanted. Àwa jọ tẹná sọ́kọ̀ láti London. Kò ṣe train láwọ̀, kò ṣe mọ́tò láwọ̀, a lọ by air tó ń pè ní plane láti London. Nígbà tí wọ́n wá ń check-in Oloye, mo wá rí pé nígbà tó Oloye fún wọn ní pálí, èmi rò pé bóyá wọ́n máa tẹ bọ́tìn pé ọlọ́pàá o, ẹni tó náà wá òun leléyìí o, ó ti dé bíbá yìí o, ó yẹ já mú mọ́lẹ̀ o. Mo wá realize pé Fúlàní fẹ́ destroy image Oloye Igboho ní international arena. Ọmọ Yorùbá, àwa ọmọ Odùduwà, àwa ọmọ ìran aládé, àwa the noble people. Mo realize pé in tí Fúlàní fẹ́ ṣe nígbà yẹn ni pé kó destroy gbogbo tó ń pè ní Chief Sunday Igboho, gbogbo wàhálà tó ti ń ṣe bọ̀ kó tó di pé ó bọ́ sínú insecurity àti ó bọ́ sí self-determination tí méjèèjì ò dẹ̀ kì í ṣe offence. Wọ́n fẹ́ destroy gbogbo image yẹn in one go pé táwọn bá destroy ẹ̀ níta, that means pé ẹlòmíì tó bá gbé gbèsè bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá pé òun fẹ́ jàjà fún ìran ẹ̀, a máa rántí pé arákùnrin kan máa wà tó ń pè ní Ìgbòho. Bàbá tún ṣàlàyé àwọn nǹkan tó ṣẹlẹ̀ nígbà tó mú wọn mọ́lẹ̀ ní Benin Republic. Mo fẹ́ máa sọ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn lórí social media. What he went through. Ẹ gbọ́dọ̀ ra ìwé mi lọ́jọ́ iwájú. Exclusive, but it's not for me to come out and be saying it out. Torí kò ń ṣe tó dùn mọ́ mi nínú. But ó ti wà nínú brain mi. Mo kọ sílẹ̀. Á wà lára àwọn extract tí máa kọ níjọ́ tí bá ń kọ̀wé mi. What he went through in Benin Republic during that period, because Fulani fẹ́ destroy Igboho pátápátá. They wanted to make sure that nobody in Yoruba land would dare face them again in the history of Yoruba people. Interface fún Igboho nìyẹn. Wàá dúpẹ́ pé they failed and they did not realize that mission. Wọ́n fẹ́ pa sí Benin Republic gan kò ṣe kékeré. But like I always say, we are grateful, adúpẹ́ exclusively to President Patrick Talon that decided to change the game lọ́wọ́ Fulani. I will leave it like that for now. Èèyàn kan máa ń sọ pé Ọbásanjọ́ ló wá gba Ìgbòho sílẹ̀. Ẹ má believe that nonsense. Gbogbo ẹnu mo fi sọ. Don't believe that nonsense. Bí Ọbásanjọ́ ló wá bá Talon sọ̀rọ̀ ló wá fi Ìgbòho sílẹ̀. Don't believe that nonsense from anybody that comes on the air and talk like that. Kódà, wọ́n tún mẹ́nu bà Dele Momodu, kíkọ́ fún ní slip a little bit. Dele Momodu came to visit him. Dele Momodu wanted him to beg Ọbásanjọ́. Ìgbòho pààyàn ni, kí nìkan tó ṣe? Dele Momodu is alive. Ẹ lọ confirm lọ́wọ́ ẹ̀. And I'll just leave it there for now. Dele Momodu was in Benin Republic, wanted Igboho to go and beg Obasanjo so that all the while kilo. Lẹ́sẹ̀kẹsẹ̀ Dele Momodu got the message and it's ó dá padà sínú ilé ni. Pé actor ló ń pe bàbá ìlú ọ̀tọ̀, eléyìí jẹ́ ní òní, eléyìí ò ṣàwọn táwọn mọ̀, tó bá ti ní ó yá, Ghana must go, dọ́là rèé, náírà rèé. Ó ní ìgbà tó jólẹ̀, ó ní báwọn ìkẹjọ́ gbogbo ẹ̀. Ọlọ́run ló dá Ìgbòho fún wa, kò ń ṣe ọmọ ènìyàn. Ọlọ́run ló fún wa ní táìmù tiwa yìí. Ààrí Jésù, àgbà fún Jésù. Àrànàbí, àgbà fún. Ààrí Ṣàngó, àgbà fún Ṣàngó. Ààrí Odùduwà, àgbà fún Odùduwà. Ààrí Ọbàtálá, àgbà fún. Ẹ wá náà nígbà fún Ìgbòho, ta lẹ fẹ́ gbà fún? Ta lẹ yìí tún fẹ́ gbà fún?
and that is why tí a ṣe ń sọ pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí òun ní Trump àti Joe Biden wọ́n fẹ́ sọ̀rọ̀ Joe Biden, Trump àti Putin wọ́n fẹ́ yanjú ọ̀rọ̀ ìjà tó ń ṣẹlẹ̀. Má sọ̀rọ̀ in tó bá mọ̀, ṣe rí gbogbo àwọn wọ́n ṣe YouTube video. Anybody can sit down and talk about YouTube video. I am the only person that can still give you a little bit, not everything, because ní sọ gbogbo tí kò jẹ́ ká sọ lórí social media. I don't need to come on the social media. Mo ti ń ṣe Yorùbá nation. Olóyè gan ló padà tó wá rí èmi náà. Ọlọ́run fẹ́ jẹ́ kí méjèèjì máa ṣiṣẹ́ papọ̀ ni. I have been speaking about Yorùbá nation kó tó lóye kó tó darapọ̀ mọ́ Yorùbá nation. Torí security lolóyè gbé dání. Olóyè wa àti security àti self determination ọmọ ìyá kan náà ni wọ́n. Adúpẹ́ fún Ìyá Jagun, adúpẹ́ fún Gani Alágbàlá. I met Ìyá Jagun in 2021 right in Igboho's house. Igboho was not at home. Igboho ti travel. I was the one in charge of the house. Ìyá Jagun dé, that was the very first time I was meeting her. In tó bring ọ̀rọ̀ Ibarapa, òun ni mo fẹ́ gbé jáde yìí. Because when we are going tomorrow, nobody should say anything more than àwọn ará Ìbàràpá méjèèje wọ́n fẹ́ dúpẹ́ lọ́wọ́ Olóyè Ìgbòho fún iṣẹ́ takuntakun tó ṣe ní axis yẹn fún wọn. And I have opened many incidents that have happened in that area. But mo ṣe ń sọ̀rọ̀ nípa ṣé olóyè wanted ni. Don't ever believe that nonsense, because the Fulani wanted to destroy Oloye Igboho brand image. Totally built for many years. Igboho has traveled almost at least, if not around the world, ó ti lọ sí many countries around the world. Olóyè ní passport mẹ́fà ló máa ń gbé travel tí gbogbo ẹ̀ kún fún visa. That is what they wanted to destroy his image, so that kò ní ìyẹn ni professor kan tún ṣe ń jáde nísìn tí mo tètè sọ fún professor yẹn pé ẹ má dánwò tó bá ti gbọ́wọ́ lọ́wọ́ Fúlàní má dánwò torí Ìgbòho máa dé America at the appropriate time tó bá wù. Ẹ má lọ prepare any ground fún Trump pé Ìgbòho yẹn òun àti Gumi ẹ wá kó picture Ìgbòho. Ó kò jẹ́ pé màmá tó bí mi mo ti sọ fún pé lórí social media máa tempo ọ̀rọ̀ àlùfànṣá Ọlọ́run yọ yín Professor Moyo ìjọ mẹ́ta ẹ̀ ní jẹun nínú ilé yín fún nǹkan tẹ́ dánwò yẹn. Ọlọ́run yọ yín pé mo sí nínú pé à ń jáde lórí social media mọ́ à ń ṣe bí ẹ̀yin gbé picture Ìgbòho táwa ń bá ya picture ẹ̀ ló wà lẹ́yìn mi ẹ lọ sórí TikTok ẹ wá gbé papọ̀ pẹ̀lú terrorist tó ń pè ní Gumi. So tí Ìgbòho bá fẹ́ wọ Amẹ́ríkà tọ́ba wá type Ìgbòho a wá gbé picture Gumi a wá gbé ti yín náà jáde ẹ rò pé àmọ́ bó ṣe ń lọ. The same thing that Fulani wanted to do ẹ̀yin náà tún fẹ́ wá gbé ìrìn àjò yẹn ẹ̀yin dẹ̀ pera yín lọ́mọ Yorùbá. Mo ní kẹ́ jáde kẹ́ sọ̀rọ̀ lé lórí padà ẹ ṣe bí ìtẹ́ ẹ̀gbọ́n tí mo sọ mo ò tí ì ráyè tí yín ni mo ò tí ì ráyè tí yín. tó tẹ́yìn bá tó bá pẹ́ ẹ̀ẹ́dẹ̀ lè bí Ìgbòho. I don't know your age lè bí Ìgbòho. You might be a professor but Ìgbòho ní kódà ká fi play ludo tán ó mọ ọgbà tí tó bá da 6 mẹ́ta double 6 and 6 Ìgbòho mọ ibi tó lè gbé dé ẹ wá ní kò mọ̀wé. Ǹdíṣẹ́ nígbà tó ń travel tó ń lọ Germany tó ń lọ America ṣẹ́yìn lẹ́ lọ bá ṣe business. Fúlàní fẹ́ wá destroy gbogbo image yẹn tán ní 2021. Àwọn ọ̀dàlẹ̀ kan tó wá sọ nígbà yẹn pé Kóìkì ló máa sẹ́tẹ̀ ọ̀pọ̀ ṣèbéèmí àti ẹ̀ náà làṣìjọ wà lẹ́ni adúpẹ́ fọ́lọ́run. Kóìkì ló máa mọ̀ nípa ẹ̀ níbo ni Kóìkì wà adúpẹ́ fọ́lọ́run. Mo tún kí president ìtí Ìgbòho tún sọ sí mi létí lẹ́ni ìyẹn mo tẹ̀ tún bọ́ yẹn rí mo tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí. I am grateful to President Patrick Talon for playing a vital role in the life of Chief Dr. Sunday Igboho in this country. Ká máa dúpẹ́ ni tó bá jí láàárọ̀ tó bá pe gbogbo family ẹ̀ tó ṣàdúrà fún wọn ṣàdúrà fún Ìgbòho náà. Fúlàní fẹ́ finish ẹ̀ tán pátápátá sí Benin ni I will just leave it like that. Kì má lọ too deep into it torí ibẹ̀ làwọn kan fẹ́ like. And anybody that use my video, I have warned you. Mo ń warn yín through management. Ẹ credit ẹ̀. Torí yìí tó bá dùn lẹ́ máa yọ nínú ẹ̀.
ìta náà bá ní afẹ́ owó ẹ̀ fún wa lówó kẹsọ fáwọn tó ń jẹ́ fọ́lọ́wà tí náà pé arákùnrin Koiki ó nílò owó tó bá pọ̀ èmi náà láwọn tá máa fún a lè fún anybody ní ṣe bá pé wọ́n lọ Ìbàràpá nísìn torí pàwà gan àti ní enough mo kí lẹ́ẹ̀kan kan sí Ajagun mo kí kò gbọ́dọ̀ kú obìnrin takuntakun ó dúró ti Ìgbòho tán kò gbọ́dọ̀ kú mo kí ẹ mo kí Sister Ellen mo kí gbogbo àwọn tó ń pè ní ọmọ Odùduwà tó jẹ́ àwọn obìnrin wọ́n dúró ti Ìgbòho wọ́n pọ̀ rẹ́pẹ́rẹ́pẹ́ ṣáyọ́ lèdè láfẹ́ sọ ni mo ní àwọn obìnrin iṣẹ́ tó ń ṣe nínú ìrìn àjò yìí ó ju tàwọn ọkùnrin lọ àwákọ̀ ní ṣúkúnú lórí ni obìnrin máa plan nǹkan a sọ pé má ṣe báyìí ẹ ṣe báyìí ẹ gbogbo ìtẹ́rùpá ṣe ní 2021 látún máa play this time around mo ní géèmù yẹn ti change ìyẹn lára ṣe ń ta wọ́n because wọ́n mọ bó ṣe ń lọ mọ́ ẹ̀ẹ́dẹ̀ lè mọ bó ṣe ń lọ mo kí Gani Alágbàlá president Ìfẹ́lódù mo kí bàbá wa Àwòrò Ṣàṣà bàbá dáadáa kọ́lọ̀ bá ń fọ̀nú kẹ́ ìyàwó Janet Fashaki mo ní kí n padà sọ́dọ̀ Ìgbòho sẹ́ ní 2024 tá a fẹ́ travel lọ sí Belfast mo ní mo fẹ́ mú confam pé sárákùnrin because ìwọ ò sí níbẹ̀ èmi ni mo lè sọ fún ẹ pé nígbà tá a dé airport ò ń ṣe bí tó máa pàgìrì wọ airport for 15 years I could not cross the bar many times mo bá ń dé airport mo ò mọ tó ń ṣẹlẹ̀ ní behind the scene kí ni mo mean by that sórí ibi tó bá ti júwèé fún tó bá ti sọ pé báyìí fáwọn èèyàn o ò lè mọ tó ń ṣẹlẹ̀ ní the other side wọ́n múyàn sílẹ̀ ni wọ́n múyàn sílẹ̀ ni ẹni yẹn travel ni àìmọye ẹni tó máa sọ pé báyìí sórí nígbà tó bá ti check ẹrù ẹ̀ tán wọ́n ní gbé nígbà tó bá dé boarding pass gangan because níbi boarding yẹn gangan wàá tún ẹrù ẹ̀ wé àbí mo parọ́ ẹ̀ tẹ́ ń travel ẹja mi ti bá parọ́ but for 15 years èmi náà ní access láti ṣerú ẹ̀ láti lè travel jáde kúrò nínú airport mo ń dé airport lóòótọ́ bọ̀ mo mọ tó ṣẹlẹ̀ nígbà tá a wá dé check-in wọ́n check ẹ̀yìn níta lóòótọ́ mo ní bí a Olóyè lo torí gbogbo ilẹ̀ máa ní olóògùn ó lóun lọ́lọ́run lọ́wọ́ ẹ̀ sọ pé olóògùn mo ní bí Olóyè ti pògèdè mo ń wẹ́nu ẹ̀ mo ní bá mi ṣé kò ṣe pé àwa check-in tán àwa cross sí the other side wọ́n ní ká bọ́ bàtà wọ́n ṣe gbogbo ẹ̀ ẹ̀mọ́ ẹ̀tẹ́ bá ń travel ṣàtìyẹ yìí fi ṣe máa ń sọ bẹ́ẹ̀ ni eégún Mọ̀gájí Àwòrò Ṣàṣà bàbá dáadáa àwọn yẹn náwó wọ́n nọ́ra sínú ìrìn àjò yìí mo ń wo Olóyè èmi wà lẹ́yìn mo fẹ́ make sure pé kò ṣe pé nígbà tá a ti kọjá checking point àkọ́kọ́ níta bí a ta bá fẹ́ wọlé bí a kọ́kọ́ signal nígbà tá a wá débi tá a fẹ́ wọ plane the final boarding kìíní gangan ẹ ṣáà máa ń rí àwọn fídíò tí máa ń ṣe gbogbo ẹni máa ń ṣe fún yín náà ẹ lọ sórí social media kẹlẹ́ ó máa ń fídíò mi ó wọ London lóòótọ́ ó wọ plane rí but tó bá ń follow Koiki wà á ní knowledge tí mo sọ mo wá expect pé ní the last boarding pass yẹn wọ́n máa dá Ìgbòho dúró pé criminal tí Fúlàní pé ni pé kì í Buhari ní wanted ni kò ẹni tó bá jẹ́ wanted ò gbọ́dọ̀ wọ plane ni mo wá ṣe realize pé àṣẹ Fúlàní fẹ́ destroy Olóyè fún wa ni wọ́n mọ tán Olóyè ó mọ mo ní Yàyà Bello ó wọ́n record mo ní fídíò ẹ̀ nígbà tó pè wá èyí tó sọ lọ́rọ̀ Ìgbòho ní north kò ń ṣe kékeré especially èyí tó ń pè ní Sultan of Sokoto yẹn Yàyà Bello gave us some information ibẹ̀ ni mo ti mọ̀ pé ti bí ṣe wà live báyìí nísìnyí wọ́n record ẹ̀ ní north wọ́n ṣe recording àwọn náà ní studio wà á dúpẹ́ fọ́lọ́run àdúpẹ́ fọ́lọ́run so eventually mo wá wò pé bí abíbà lọ ti máa dá Ìgbòho dúró ó ṣeé ṣe kó jẹ́ pé kò ní bọ́ọ̀dì plane yẹn mo wá ń wò bí wọ́n máa tẹ bọ́tìn kan bí àwọn kan máa ṣẹlẹ̀ mo ń rí sùúrù ọkọ̀ pass gbogbo àwọlé ni nígbà tá a tún wá land tó wọ plane padà mo wá realize pé no there is an agenda by some Yoruba people in conjunction with some Fulani to destroy him completely. Mo ní okay, ẹ̀bẹ̀ mi náà níbẹ̀. As long as tí bá ṣì ń jágbẹnusọ ẹ bí mo dẹ̀ jágbẹnusọ ẹ mọ́, I will be with you day, night, afternoon. Mo á ní bá mi, ìjọkíjọ tẹ bá ti sọ kó ti yá ta tó fi máa lọlé, tí àwọn bá ti kúrò lé ti pẹ́ 2021 Ìgbòho ti kúrò ní Nàìjíríà. Ó wá sìn yẹ́ which is his right. Kò ń ṣe pé ó ti ní freedom tán ìyẹn la ṣe ń sọ fún
Jagaban Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé àwọn ọmọ Yorùbá nífẹ̀ẹ́ Ìgbòho ju bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ. Igboho is loved around the world. Ẹ forget gbogbo àwọn rámàràmà rédèrèdè adúgbò lọ́wọ́ àwọn tó ti jáde. There was a meeting that Igboho held in the last couple of days. Tí a jáde lánàá, ta fún yín ní update. Àwọn tó ń condemn ẹ̀, wọ́n ti wá realize pé lóòótọ́ wọ́n fẹ́ jẹ́ kí ẹnu wa kò délẹ̀, so that tó bá attack Ìgbòho, mùsùlùmí máa attack ẹ̀, kìrìsìtẹ́nì máa attack ẹ̀, kódà àwọn oníṣẹ̀ṣe kan tún ní Ìgbòho tiẹ̀ ti pọ̀jù, kí ló dé wọ nìkan ni, ṣé wọ nìkan ló lóògùn, àwa náà lóògùn. Ìgbòho náà wò lóògùn, ó ní Ọlọ́run ló ní ẹ̀mí òun, ó sọ̀rọ̀ yẹn níjọ́ kan gbogbo alágbọ́, ó ní tó bá jẹ́ pé òun mọ̀ pé ní àjò báyìí lòun máa gbé wá. Ìbẹ̀rẹ̀ mo ti bẹ̀rù bàbá yẹn pé eléyìí ó ní ṣùkúnú lórí, Ọlọ́run ló fi kẹ́ wa. Kí má sọ̀rọ̀ dùn, mo kàn fẹ́ lè ṣe brief kẹ́lẹ̀ understand why Igboho needs to be returned back home, because Fúlàní ò fẹ́ jẹ́ kí Igboho padà wá sílé. That is why I'm going on. Gbogbo paramount tí mo ṣe ń káàkiri yẹn, mo fẹ́ yẹ kẹ́lẹ̀ mọ̀ that there is an agenda by the Fulani that they don't want Igboho to return back to Yoruba land. Ibi tí mo ṣe lọ gangan nìyẹn. Ìwọ ọmọ Yorùbá, ìwọ ọmọ Odùduwà, ìwọ náà wá wà lára àwọn tó máa ń ṣe tó bá rí Ìgbòho ó lè sọ̀rọ̀ sí. No, tí ìwọ bá rí Ìgbòho, mo dọ́dọ̀ wọn lé ní nísìn, kò tẹ̀ ń ṣàwọn tí mo bá ń bẹ̀, bẹ́ẹ̀ lójú wọn lé kókókókó báyìí, kí ló dé, ẹ ṣe sùúrù, èmi náà ní Koiki ló wà nílé, ẹ ṣe sùúrù, ẹ relax, mo ń ṣeré ni o. Very jovial people around him, trustworthy people around him. Tí wọ́n bá wá rí Ìgbòho in tó ń sọ lórí social media yẹn tó lè sọ sí. So ẹ jẹ́ ká ṣe sùúrù. Fúlàní fẹ́ jẹ́ ká kọ́ destroy Ìgbòho image, character, his wealth. Àná àwọn owó nísìn bá mi á ti ní coordinator ẹwà àkáǹtì yín ó ti wọbẹ̀ bí a bí 2 million. Owó yẹn náà tó ló ń dùn ẹ̀yìn, ibi tí ẹ bá ti ṣe ni máa ti jẹ. Náà ìyàwó mi tó wà ní London ní sí mo ní fowó ránṣẹ́ sí, àwọn ọmọ ló jáde nísìn, ìyàwó mi ò béèrè owó lọ́wọ́ mi lóòótọ́, but níparí oṣù yìí mo gbọ́dọ̀ send owó lé sí, mo fẹ́ mo kọ̀, mo gbọ́dọ̀ wá owó láti send sí ìyàwó mi. Iṣẹ́ kan làwọn ṣe bíbáyìí, wọ́n ní ẹ̀rọ tọrọ owó, ó ṣe kíní kan, ibi tí ọba ti ṣe ni ọtí ń jẹ. But kí ni mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé a ti wá wo gbogbo ẹ̀, àwọn nǹkan tí wọ́n ṣe jókòó, ṣe mọ̀ pé àwọn ọmọ Yorùbá nígbà tá ti rí game 2021 for 2 years Igboho was, I don't think some of you understand that Igboho was pinned down in Benin Republic for 2 years, ọdún méjì. Nínú ọdún méjì yẹn Ọlọ́run mẹ́yẹ oṣù tó lò, àwọn ìyá jagun, àwọn èèyàn tó máa wá. The only person tó wá wo Igboho òun ni chief imam ilẹ̀ Yorùbá. Tí ẹ pè ní chief imam, bàbá Ìlọrin, ìmáàmù Ìlọrin. Ẹni kó fún wa ní date ọjọ́ tó wá wo Ìgbòho ní Benin Republic throughout the time tí Ìgbòho fi wà nínú prison. Mo kọ̀ mọ̀ọ́mọ̀ mú yẹn wá kó wọ́n record. Ẹni kò màmá tó bí èmi ó ra ticket ó wá nígbà tí wọ́n fẹ́ wá Ìgbòho nínú ó ní coordinator, ó ní tí Muhammed bá wá bá kinní kan ẹ ṣáà mọ̀wé mọ̀ pé mi ò mọ̀wé pa. That was when he came to London tó tún fẹ́ dìjà. Oloye Koiki nìkan kí ló dé, ẹ̀dẹ̀ tuntun padà lọ. Ó ní òun wá wo agbẹnusọ òun, ẹ lọ wo fídíò yẹn, ó ṣì wà lórí social media. Mo rán màmá mi wá torí mo fẹ́ bá Olóyè sọ̀rọ̀ kan, mo rẹ̀ fi sọ́tún orí fóònù, mo wá gbé ìyá tó bẹ́ mi dìde. Kò ṣọ̀rọ̀ tèmi mo wá sọ. I am talking about why is it that they wanted to destroy everything around Igboho. Have you ever thought about it? Ọ̀rọ̀ tí mo sọ ìṣẹ́ mọ̀ pé mo really sọ̀rọ̀ débi báyìí. I always talk about Igboho, but have we ever thought about kí ni agenda pé wọ́n pé wọ́n fẹ́ kí Igboho wá sílẹ̀ Yorùbá mọ́? Kí ni reason? It's not because of Tinubu. Ẹ gbọ́ mi dáadáa, kò ń ṣe torí Tinubu. Tinubu knows the love that many millions of people have for Igboho. And he knows what that implication can be. And that is why I feel so for gbogbo ọmọ Yorùbá pátá
tó bá lè make a day Ìbàràpá níjọ́ Sunday ẹ máa bọ̀ níbẹ̀ ẹ pàdé ní àti Ìgbòho lágbára àwọn tó láyé tó lọ́run gbogbo wa máa wà níbẹ̀ torí àwọn ọmọ Ìbàràpá wọ́n fẹ́ fi oore hàn wọ́n fẹ́ fi oore pé Fúlàní ò dúpẹ́ ní gbogbo axis yẹn mọ́ ẹ lọ confirm it Fulani ò dúpẹ́ ní gbogbo area yẹn mọ́ but before that this is the job of Fulani and the atrocity that they've done for many years. Ṣé fáànì yẹn ṣé kò pọ̀ nínú broadcast ẹ ra air condition fún mi àti ní kẹra fún wa ló ká ra air condition but tí fáànì ò bá pọ̀ ohun yẹn pọ̀ díẹ̀ lálẹ́. Let's come now to the broadcast of why Ibarapa níbo ni Ibarapa gangan wà èmi náà mọ̀ bẹ̀tẹ́lẹ̀ ok wọ́n ní kò show lórí broadcast ẹ ṣe gan ni ẹ má bínú pé mo dárúkọ mo record tó bá ti pé 1 hour I drop ẹ̀ àwa kí gbogbo yìí dáadáa mo á play audio táwọn Haúsá mo ti wà ní group àwọn Haúsá báyìí WhatsApp group wọn intan sọ mo gbọ́ but ó ní audio kan tí mo ṣáà ń gbọ́ indigenous abalaba wí Haúsáná làwọn máa ń pera wọn ẹ̀yin tẹ́ bá wá gbọ́ Haúsá ẹ wá bá mi ṣe translation ẹ̀ send ẹ̀ sí mi mo kí gbogbo yín pátápátá. Let's start taking it one at a step. Àbí one at a time that rather. Mo type in Ibarapa sórí Google. Mo ní Google. Kò ń ṣe tó lè fi parọ́. Tó bá type ẹ̀, tó bá gbé wá, ó wà ńbẹ̀ nìyẹn. Tó bá gbé wá, kò sí ńbẹ̀. Má máa jẹ́ káwọn kan sọ fún ẹ pé a ti gba country ẹ lọ sórí Google. Ṣé ó ní gbogbo ọ̀rọ̀ yẹn? Ọ̀rọ̀ ọ̀dọ̀tí ni. Ibarapa méje ni wọ́n pè wọ́n. I hope I'm right. Ṣé méje ni? Tí bá wrong ẹ tètè correct mi lórí comment section. Mo mọ ọmọ mọ́tò Donald Trump ó kọjá bẹ́ẹ̀ inú ẹ̀ náà ni Putin jókòó sí lágbára àwọn tó nílẹ̀ Yorùbá. Historically one day we will raise the flag of Yoruba land. We will raise the flag of Oduduwa across every part of Yoruba land. It will happen in my lifetime. Kò ní pẹ́ mọ́. Ibarapa èdè English la máa fi kà ẹ má bínú pé mo ní lè ṣe Yorùbá ẹ̀. Ibarapa refers to both a specific Yoruba people group and the geographical region they inhabited in the southwestern part of Oyo State, Nigeria. Ṣé mọ̀ pé tó bá jẹ́ pé kò sí 1914 amalgamation they would have just ended there as Southwest Oyo State. But because we've got in Nigeria, every time they talk about Southwest, they will add Nigeria to the back. That is where we want to disconnect from. The land belongs to us. Ibarapa jẹ́ tiwa, Ogun State is ours. Ondo State, ilẹ̀ Yorùbá ni. Lagos State, ilẹ̀ Yorùbá ni. Ọ̀ṣun, ilẹ̀ Yorùbá. Kwara, ilẹ̀ Yorùbá. Kogi, ilẹ̀ Yorùbá. Even Edo, táwọn wá dẹ̀ fáwọn ṣe pẹ̀lú wa. But what am I trying to say there? Tabani, we will exit Nigeria. A máa kúrò ní Nigeria. Ṣé lẹ́lòmíì máa ń rò pé bóyá ilẹ̀ tá à ń sọ yìí, ẹ bá mi comment, ẹ bá mi share, ẹ interact. Wọ́n máa ń rò pé bóyá in tá à ń sọ ilẹ̀ yẹn pé ṣé Koiki tá bá ti gba Yorùbá nation, ìyẹn lẹ́lòmíì ṣe máa ń béèrè pé ta ló máa jẹ president yín? Wọ́n fẹ́ lè béèrè pé ṣé ilẹ̀ yẹn náà ilẹ̀ tí mo kọ́lé sí, ilẹ̀ tí mo ti ń ṣe business, tí mo ti ń tẹ̀pà, tí mo ti ń ṣe bread, tí mo ní radio station, ṣé a máa move grow lórí ilẹ̀ yẹn? No. The only thing that will change across every part of the Southwest is Nigeria will no longer be used. Nigeria will be disconnected completely. The land is still ours, just as they've said it here. And I'll quote again. Ibarapa refers to both a specific Yoruba people wọ́n sọ pé Nigerian people. Listen to this very well. Nobody is saying that Nigerian people. Wọ́n ní Ibarapa Yoruba people. Fẹ́ máa charge fóònù yìí kó má lọ kó mọ́ wa lẹ́nu. Ẹ má bínú ẹ̀ tẹ́ wà ní orí social media pé I manage interfering broadcast since we don't have. Okay, ó ti dúró dá kò tí ẹ má bínú ẹ̀ tẹ́ wà lórí Koiki lórí Instagram. Mo fẹ́ adjust ẹ̀ kó lè. Okay. Ó ti lè padà dà bẹ́ẹ̀. Mo kí ogun ẹ̀ tẹ́ wà lórí ìjókòó. Wọ́n lè refer bẹ̀ sí Nigerian people because kò sí nǹkan tó ń jẹ́ Nigerians.
The word Nigerian was only added to the southwest, the Yoruba land in 1914. The day we removed Nigeria, it remained the same land, same people, same language, same culture. Does not mean that ní báwọn ẹ̀yà tó kù ṣe, ẹ̀yà tó fẹ́ wá sórí ilẹ̀ wa, they want to travel down, they will do the same thing as they want to travel to South Africa. A Nigerian will need a visa. I am not talking about a British passport holder, American passport holder, a Nigerian. But when we become an independent country, a Yoruba government will work with South Africa, will work with Ghana, will work with all the countries as it was before in Nigeria, but without using the word Nigeria. Into ọ̀fẹ́ nìyẹn o. Báwo nìyẹn ṣe gbọ́dọ̀ dìjà? Báwo nìyẹn ṣe gbọ́dọ̀ di tí ó di big deal? And we are not the only one that is demanding that we exit Nigeria. There are others like the Awusana. The area, now, this is where Igboho came into the issue of Ibarapa. Mo kí Ajagun lẹ́ẹ̀kan sí. Àwọn tó mọ èmi ò mọ genesis of why Igboho decided to stand for his people. But later, tí mo bá Igboho dé Ibarapa, tá dé Gangan, mo rí Baba Borode, many of you might not have seen him. I was privileged to be there when I was looking at Igboho. I was looking at Baba Borode. Ṣé mọ̀ pé ìlà kan náà lọ́jọ́ kọ sójú? Ìlà tí Baba Aborode tí Fúlàní pa ní Ìgàngàn, òun náà mà ní Igboho kọ sójú ló kọ báyìí. Why then are we saying that the security of Yoruba land should not be given to somebody that is capable? Igboho is capable for that job. And that is why he is also, as a leader, uniting with those that probably for one reason or the other, politician. Some of them just decided to leave for whatever reason. They've come back together and they are ready now to walk in line to rescue Yoruba people. And Igboho is not saying that, if OPC is ready to work with him. I'm sure some of you will say, Gani Adams. If Gani Adams is serious about security of Yoruba land, why not? But he needs to show it, not by talking, not by just saying, he needs to show it with evidence-based. I have always told you, I know Gani Adams before Igboho, and I travel with him to Ondo State. He's on record. Gani Adams is still alive. So when I talk about Gani Adams, do not ever misquote me by saying, no. When I was going to Ondo State, near Akoko, John M. Igboho started after Tolulopa Rotile was killed. There is something about Ibarapa that many Yoruba people never know. It has one of the most fertile land, or fertile soil rather. Yes, I mean the land itself, but the soil. Tó bá ní ibẹ̀ yẹn, tó bá jẹ́ pé pọ̀pọ̀ torí ẹ̀wú báyìí ló fẹ́ gbìn síbẹ̀, ó ní di fertilizer. Ṣé rí ilẹ̀ tá fi ń ṣeré land tèmi àti ẹ̀ tá fi ń ṣe gẹ̀lẹ̀dẹ̀ tá take serious. Àwọn tó mọ̀ nípa ẹ̀ wọ́n jókòó tì lọ́rùn. Ṣé mọ̀ pé Sẹ́ríkì Gangan has been in that axis, kò kúrò níbẹ̀, kò wá sí Lagos, àwa ń lọ sí Lagos, à ń struggle, a lọ ń ṣiṣẹ́, a máa wọ mọ́tò, a máa débẹ̀ lálẹ́. Sẹ́ríkì Gangan was sitting in the Ibarapa axis, or Igangan rather, for over 30 to 40 years. Lódò tí wà níbẹ̀. Kí ló ń ṣe níbẹ̀? Ó ń bímọ síbẹ̀, ó ń ṣe dédé níbẹ̀, ó tún wá padà di terrorist mọ́bẹ̀. Ìgbòho wá ní, okay. But kí Ìgbòho tó sọ pé okay yẹn, Ibarapa, according to what we know, it's known. Tó bá sọ pé nǹkan is known. Àwọn ọmọ Ìrọ̀mọládé, we are known for something, but Ibarapa is known for its fertile farmland. Fertile. Let me quickly give you the English dictionary because òyìnbó yẹn máa ń pọ̀ jù fáwọn tá lọ sí school báyìí. Torí òkúùtù lèmi náà lọ sí school. The word fertile, F-E-R-T-I-L-E. Àwọn ní spell ẹ̀ ní London or ní UK. A sọ pé Freddy, Echo, Romeo, Tango, India, Lima, Echo.
àwa ṣe sọ pé fertile, of a soil, land, soil. Then action speaks louder than words. Soil, the land producing, capable of producing abundant vegetation or crops. Inti Fulani fi gbà lọ́wọ́ wa nìyẹn. Not just in Ibarapa, but across every part of Yoruba land. A fertile land that is meant to be producing, capable, producing. What's that? Or capable. Òyìnbó méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Producing mean pé mango ló fẹ́ gbìn sí ọ̀nà gbogbo Ibarapa axis yẹn. Ìwọ ṣáà da èpo mango dá síbẹ̀, máa wẹ̀tẹ̀, máa yọ gbogbo àwọn wíìdì kúrò lára ẹ̀ fún lóṣù méje, fún lóṣù kan, oṣù kan ní ọjọ́ mẹ́ta la ní, whatever, you will realize that wow. Mo kí gbogbo ẹ̀yin aláàjì ẹ̀ ń kí mi. Ẹ má bínú pé mo dárúkọ yín, mo ń rìkọ́ọ̀dì ni. Tàbá dẹ̀ ń rìkọ́ọ̀dì torí pé tàbá ń dárúkọ àwọn tó ń bọ̀ ó lè confuse wọn. Bọ̀ gbogbo yín náà ni máa kí. Àdẹ̀kanjú lálẹ́ torí a máa raise owó tá a sì ní lápò, account balance yẹn ó lò díẹ̀. Owó epo ti jáde, owó hòtẹ́ẹ̀lì, àwọn kò dẹ̀ ń ṣejọ́ kan, ìrìn àjò ọjọ́ kan ní àwọn ẹ̀fẹ́ rìn kò ṣe tó bá kúrò ní Ìbàràpá, wọ́n ń gbéra lọ sí Èkìtì, láti Èkìtì, wọ́n máa padà wá sí Àkúrẹ́. It's not a day journey. When we are talking about Ibarapa, a fertile land, a land that is so fertile that wàhálà tá à ń ṣe láàbroad kò bá tẹ̀ dá tó bá jẹ́ pé Ìbàràpá ló ń supply gbogbo gàrí tá à ń jẹ ní gbogbo Europe. Ṣé mọ̀ pé mi àti iná máa wà òkè ní London, àwa òkè ní Italy, because àní ṣiṣẹ́ púpọ̀, àwa la máa jẹ́ táwọn bá ti ń sẹ́ndẹ̀ wá, àwa la máa gbà á. Èèyàn kan ní what you are saying is the truth, same as Òkè Ògùn. I am from Òkè Ògùn. Àwọn tó ń gbé ní gbogbo area yẹn, Fúlàní wá lé gbogbo wọn lọ. Àwa ń gun ọ̀kadà, à ń gun kẹ̀kẹ́ márúwá ní Lagos State. A fi fertile land sílẹ̀, a fi soil sílẹ̀ tó ń ṣiṣẹ́ fún wa, tí àwọn tó ní ilẹ̀ yẹn tí wọ́n jà pé kí Fúlàní má gbà lọ́wọ́ wọn ní 1804 nígbà tí Fúlàní gba ilẹ̀ Haúsá, because wọ́n try láti gba ilẹ̀ Yorùbá bí àṣà bàbá wa àṣà. A ní wọ́n lo ète, but àwọn kan náà yí padà. Fúlàní is the same as Britain. Tó bá ń gbọ́ ẹni tó ní ète jù láyé, Britain ni. Britain la máa bẹ́ rẹ́rìn báyìí tó fi pa MKO Abiola mọ́ wa lọ́wọ́. Tẹ́ bá rántí pé MKO Abiola, the last media tó bá sọ̀rọ̀ nígbà tó fẹ́ wọnú mọ́tò, everything will be fine, everything will be fine. Wọ́n gbé lọ nìyẹn, everything will fine yo. MKO spoke to BBC in London. The same BBC tí mo sọ fún yín pé is a British broadcasting, is a biased broadcasting corporation. Ìwọ wá rí BBC Yorùbá, inú ẹ̀ wá ń dùn. BBC Yorùbá is ṣé mo right? Yoruba nation. Maybe some of you don't know that. I am giving you the expo today. I am not against our staff one, but the BBC Yoruba is an agenda to destroy Yoruba people using that media. Ẹ̀yin tí àwọn bẹ̀yìn ní sìnkú kẹ fún wa lówó, à ń bẹ̀yìn ní àṣàkọ̀. Do you know that wọ́n bí mi dá ní UK kí n má san TV license mi? My TV license is now being used to fund a BBC Yoruba that doesn't have any impact on Yoruba people. Bí mo gbé ní UK nísìnyí, tí mo gbé ní UK, as long as I still have my record in the UK, whether I switch on my TV or not, I must pay TV license. A TV license in the UK is nothing less than £40. Lára £40 they love him fund the BBC òfò tó wà tó ń pè ní BBC Yoruba. I am not against their staff. Don't misquote me. Because the BBC has the fund, and they are using that fund to talk about nonsense that Yoruba people will not benefit. What do you benefit? Excuse me. Kí lẹ benefit látara BBC Yoruba? Mo kí màmá tó bí mi lọ́mọ, mo fi tọ̀wọ̀tọ̀ mo fi kí mà.
ẹ bá wa fi account síta màmá mi náà máa fi 100,000 naira sí lálẹ́ màmá dáadáa. Let's go back. Ẹ̀yin staff iṣẹ́ tẹ máa ṣe ẹ máa fi account síta ẹ má jẹ́ kó pẹ́ ẹ máa jù síbẹ̀, especially the First Bank and the OPay, because naira la need àti disburse owó epo nìkan àárọ̀ ọ̀la pẹ̀lú pavilion àdẹ̀fẹ́ káwọn ọmọ ẹ̀ dárìn, because a mọ̀ pé tọ́ bá ti wọnú Ibarapa axis o security wọn bọ̀kọ́ tó débẹ̀ ńkọ́. Mo kí ẹ̀yin tí ẹ̀ ń kí wa ṣe gan ni. Let's move swiftly. Ibarapa again is known for its fertile farmland, is famous. Ẹ gbọ́ bí báyìí tó bá nìkan famous ṣe rántí pé nígbà tí Barrister fọ́nà fọ́run kẹ ìlú wo ni Barrister lọ tó ní ibi báyìí dàbí ìgbà tíyàn wà lọ́run, ta ló rántí state yẹn ẹ jọ̀ọ́ sáré bá mi kọ sínú comment section. Ó ní state tí tó lọ kọrin tó ní ẹ̀dẹ̀ sọ pé kò sí ọ̀run láyé, ọ̀run ni bíbá yìí o. State wo ni, was it Florida tí Barrister lọ kọrin tipẹ́tipẹ́ kó tó kú? Because that state is famous, just like ẹni tó fẹ́ lọ wo Barbie ní Paris. Àwa la ní gbogbo kìíní yẹn o. Ṣàngó gbogbo ẹ̀ pátá wọ́n ti converted. Orlando ẹ má tètè bá mi fi sínú comment section. Barrister lọ kọrin ní Orlando ó wá ní ẹ sọ pé kò sí ó ní kò sí ọ̀run láyé, ọ̀run bẹ láyé, because èmi ò dé Orlando rí, Barrister fi kọrin gbogbo alárántí orin yẹn. Ṣé Florida náà Florida, so ibi tí Miami wà náà nìyẹn. Miami ó má tètè ṣe kí n tètè wá kí ẹ tètè ṣe kíákíá tá a bá ti kúrò ní ẹgbẹ́ ọkọ̀ kan kí n tẹ̀wá jókòó sí Orlando kì í ṣe ọjọ́ méje mẹ́. Wọ́n ní Ìbàràpá tẹ̀rí yẹn tí Fúlàní fẹ́ lé Ìgbòho kúrò àtàwọn ọmọ Ìbàràpá àti gbogbo Òkè Ògùn, torí gbogbo bẹ̀rẹ̀ náà la máa pè ní Òkè Ògùn, ṣé mo right? Ẹ jẹ́ bá fi sínú comment section ẹ ràn mí lọ́wọ́, because Ìbàràpá ni mo type bọ́ mo mọ̀ pé Òkè Ògùn ló ń pe gbogbo axis yẹn náà, Òkè Ògùn. Wọ́n ní it's not just known for its fertile land, it's famous as the food basket of Oyo State. Nígbà tí mo wá rí lè, how can we talk about the food basket of Oyo State? Ebi kátẹ̀ sọ pé ebi fẹ́ pa wá pa ní Ogun State, ebi fẹ́ pa wá pa, Ọlọ́run jẹ́ kí ebi pa wá, mo kàn fi ń ṣàpèjúwe ọ̀rọ̀ ni o, torí Yorùbá burú bẹ́ẹ̀ lọ́mọ ní Kóìkì ní ebi máa pa wá pa. Wọ́n ti ń bá wa fi account number síta. Mo kí bàbá wa Ṣóbuyì, mo kí ìyàwó kan náà ní Belgium, àwọn méjì bí àyàn mẹ́ta tó fún wa lówó nìyẹn látàárọ̀ tí àwọn èèyàn dẹ̀ ti wo program wa, mo lọ wo view at least over bí 2,000. Ẹ má ẹ̀ka ṣe bẹ́ẹ̀, mo bẹ̀ wá. Ibarapa is famous for the food basket of Oyo State. Kí ló dé táàrí enough food stuff nínú Oyo State? Kó wá chief mọ́ rẹpẹtẹ, káwa diaspora wa come in. Ẹ̀rọ ti chief coach bàbá yẹn mi àti wọ́n ti sọ̀rọ̀ lẹ́yìn program. Bàbá tó náà wọ́n ní ẹ ti gbàgbé tán náà wọ́n ní níbo lọ́ pé bẹ̀ẹ́ lógún state láàárọ̀ yìí, mo dẹ̀ ti gbàgbé ṣá. Tán ní farm àwọn ti abandon ẹ̀ torí kò sí security. Níbẹ̀ ni diaspora máa ti come in. Kí ni iṣẹ́ diaspora? Diaspora will then be able to start the processing. Because why? Àwa ti ní pé a ti mọ̀ pé mango tẹ́yìn kọ̀fẹ́ tó ń rọ́tì ní kíákíá ìtorí heat ilẹ̀ Yorùbá, kò sí ọ̀kan tó jẹ́ Nàìjíríà, Yorùbá land ni mo sọ. Àwa máa wá mú mango yẹn, àwa convert sí mango juice. But unfortunately, for many years, many months, àwọn ará Òkè Ògùn wọ́n lè lọ sí oko nítorí pé Fúlàní mọ̀ pé ilẹ̀ yẹn Footman Danfodio ti sọ fún ọ pé ibẹ̀ yẹn ó wà lára ibi tá a máa gbà mọ́ àwọn ọmọ Odùduwà. Àwa wá ń ṣeré, à ń gé aṣọ, à ń ṣe ọdún, which is okay, but yes, mọ̀mísí mi wọ́n ti ní kí n máa ní mọ̀mísí mi, màmá mi ní TV license in the UK is £145. Ẹ ṣí sí náírà. Ṣé ọmọ Yorùbá lè máa fẹ́ mi náà ní £145 lórí pé mo gbé Yorùbá nation dání? Tàbá dẹ̀ ti parí Yorùbá nation, kẹ máa wá sanwó yẹn sí gọ́ọ̀mẹ̀ntì ilẹ̀ Yorùbá, or kẹ fún wa ní quarter of it. TV license, ẹ̀yin tẹ́ wà ń lé wọ́n pé kíní kan ní TV license, mo mọ̀ bí àwọn Amẹ́ríkà ní system yẹn o.
ní UK you will pay owó TV inú tẹ̀ máa ń bí wà látà olórí ẹbí wa ó ní owó TV káwọn ló máa sọ TV license it is wọ́n ń gbéyàn lọ sẹ́wọ̀n. Ẹ jẹ́ ká padà wá. How do we resolve a issue that is meant to feed Yoruba people? Bẹ́ẹ̀ni, wọ́n ní Ìbàràpá méjèèje, Ìgàngán, Èrúwà, Ayétẹ̀, ẹ jẹ́ sáré kọ́, àwọn bàbá, ṣe pé àwọn tó ní làákàyè ibẹ̀ dáadáa. Wọ́n ní Ìbàràpá, Ìbàràpá méjèèje, 7 ló ń pè ní méje, ẹ máa ti tẹ̀ kó sá lọ. Ayétẹ̀, gbogbo èèyàn ọmọ ìlú yẹn, ẹ máa pa àwọn èèyàn yín pé Ìgbòho ń bọ̀ lọ́la, no, níjọ́ Sunday the 17th, má sá lọ. Ayétẹ̀ ẹni sùúrù. Igbóọrà, gbogbo àwọn ọbẹ̀ yẹn ló fine. Tàbá wa travel lọ sọ́nà ọbẹ̀ yẹn, á wá dàgbé èèyàn lọ sọ́nà ọ̀run. Ó jìn tó torí pé títí ò da. Lálẹ́tẹ̀, ṣé mo pronounce yẹn dáadáa? Lálẹ́tẹ̀, tí bá pronounce ẹ̀, tàbá ti ń pè wọlé. Ìdẹ́rẹ̀, ṣé mo pronounce ẹ̀ dáadáa? Ẹ má bínú Yorùbá mi náà ni o. Òkè Ògùn. All these areas are well known for fertile land tó yẹ kó fún wa ní Ọ̀yọ́, the food basket. Now, ṣé mo pé the same problem is what is going on right now in Benue State. Lalate. Benue is also meant to be the food basket in that axis. Ṣé àwọn èèyàn kì í gbin anything in Benue State? Ṣé rí ẹ̀yin tí ẹ̀ sọ fún wa pé Jagaban, Agelu, wọ́n níbi kan náà tó wà tán pè ní Agelu. Tàbá ti open phone line, ẹ pè wọlé àkànjú. Mo dẹ̀ jí lọ́bì kankan lọ́la, àti travel àti padà, adúpẹ́ fún gbogbo àwọn security, àwọn staff àjọ rìnrìn àjò. Kò sí ní àjò tó kéré, Sáfríkà. Èyí tẹ́ wà lórí TikTok, ẹ̀rá ìwọlé, ẹni tó bá ní data. Ìgẹ́nà, èwo tún ní Ìgẹ́nà. Ọ̀pọ̀ níbẹ̀ yẹn, ẹ ṣáà máa bá mi fi sínú comment section, we pick them up. Now, if Ọ̀yọ́, the whole area of that Ibarapa axis, or Òkè Ògùn, gbogbo area yẹn ṣá, mo kàn ń lo Ibarapa as part of the conversation, but we know that I'm talking about Èrúwà. Wọ́n tún pè bìkan ní Èrúwà, wọ́n ní Èrúwà náà tún wà. Gbogbo èèyàn ọmọ ìlú yẹn bó lẹ́wà, ẹ máa dáwó fún mi lálẹ́ yìí o. À ń lọ sádùúgbò yìí, ẹ pèlé, ẹ sọ fáwọn ará ilé pé Ìgbòho ń bọ̀, àti Kóìkì, àpéwá, bẹ́ẹ̀ náà ṣe fẹ́ dúpẹ́ fún Ìgbòho, àwọn náà fi wá fi ẹ̀mí oore hàn fáwọn ọba yín níbẹ̀. Oyo State should be supplying all the food that we need within the Yoruba land. Benue State should be supplying all the food. A máa ń gbọ́, ṣé mo pé mi ò tẹ̀ wá gbọ́ Oyo State as the food basket? How many people have heard about this? I'm hearing this for the first time. Mo parọ́. Mo mọ̀ pé bẹ́ẹ̀ yẹn wọ́n ló pọ̀, ó tóbi. But I am seeing that Google under AI overview is telling us now that area is famous as the food basket of Oyo State. A máa kàn gbọ́ Benue, the food basket, bẹ́ẹ̀ ni Ìgàngán ní ti bàbá Aburode tí Oloye lọ, and I was there in 2021 in January with him. And it's a privilege that we'll be traveling back to that same axis to see that things have calmed down in the last few years rather than how it was in 2021. A fẹ́ lọ ṣèdúpẹ́, wọ́n fẹ́ dúpẹ́, àwọn fẹ́ lọ dúpẹ́ pé ìtọ́lóye ṣe yẹn a lè replicate ẹ̀ ní gbogbo states tó kù if they are really genuine. Ẹ bá mi double tap. Wọ́n tẹ̀ kọ́ gbogbo àdúgbò yẹn náà sí bíbá. I'm going to mention it now. Now, Ọ̀yọ́ is a food basket. A ṣe máa wá ń gbọ́ Benue nìkan. Ṣẹpẹtẹrì, wọ́n níbi kan náà tó wà tó ń pè Ṣẹpẹtẹrì. So quite a lot in that axis. Ọpẹ́lọpẹ́ Ọba Elédùmarè àti ọpẹ́lọpẹ́ Ìgbòho.
kò ń ṣọpẹ́lọpẹ́ presidency because Fúlàní tó ń pè ní Buhari kàkà kó ṣe the needful síbẹ̀ kò ṣe governor àwọn náà ṣe kankan president Tinubu tó tún wá wà níbẹ̀ nísìn ó jẹ́ kó wá empower àwọn àmọ̀tẹ́kùn kó gbébọn gidi fún wọn kó jẹ́ kó wọnú gbogbo forest reserve wa táwọn èèyàn lè dé torí àwọn Fúlàní ti jẹ gẹ̀bá mọ́bẹ̀ àbí gàbá mọ́bẹ̀. Now let's go further. If it's famous for the food basket and is the location of numerous agricultural ventures, that means there is an agenda to destroy Yoruba people. Agenda yẹn real. Èyí tẹ́ ń kọ pé kò real. À ń sọ fún yín pé agenda yìí real. Tó bá ti febi pààyàn kí ló tún kù? Tó bá ti febi pààyàn kí ló tún kù? Ẹni tẹ́bi ń pa á jẹ oúnjẹ ọ̀tẹ̀ ẹ̀. Kò ń ṣàwátà wà òkè tá ti jẹ àti tí mo jẹ lọ́dọ̀ Olóyè. Ó pẹ̀ pé mo máa láti mọ mi díẹ̀ sí tí bá máa tún fẹ́ bí a fruit bí a kì í mọ sàn ibi òpó Olóyè. I saw him when they were serving him. Bó tiẹ̀ sọ́tọ̀ ṣé bẹ́ẹ̀ náà ni gbogbo 60 million plus because à ń ṣe 60 million so a máa sọ pé 60 million plus Yorùbá people ṣé bẹ́ẹ̀ náà làwọn náà ṣe ń gbádùn. This is the reason why Igboho is worried about the insecurity in Yoruba land. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń kí wa, gbogbo yín náà ni máa kí. Mo fẹ́ kí ọdún yẹn kó pé 1 hour exactly and then we will stop that and we will return back to calls and also many of you will also interact with me. Ṣé ẹ máa múra sílẹ̀ láti darapọ̀ mọ́ wa. Ẹ tó bá ń gbọ́dọ̀ èyí tó fẹ́ rí fídíò ẹ̀ máa lọ sórí YouTube wa. I'm gonna read now without doing too much analysis on this issue. Màá wá sáré sọ àwọn problem tó ti ṣẹlẹ̀ níbẹ̀ yẹn in the past prior before today so that kó lè wọ̀ on record pé kò ń ṣe pé Ìgbòho kan wá sílé nísìn ó sì wá sílé pé táwọn òbí kan bá wà secured àwọn òbí kan tí wà secured we still need to secure the Yoruba land ìyẹn end the self-determination ìyẹn sọ pé compromise. Ẹ lè sọ fún wa nísìnyí pé kí ni reason tí Trump àti Putin ṣe ń pàdé òun láṣẹ ń gbọ́ yìí òun ló sì wà lórí Sky News tí wọ́n wà níbí èmi ò gbé kúrò bẹ́ẹ̀ òun ni. Another meeting this time with Zelensky. So Putin has masterfully shifted the goalposts here. So don't come and tell us that because Igboho is asking for security then ó ti compromise kò ṣe Yorùbá nation mọ́. Ṣé Trump tó rí Putin nísìn ṣe lè sọ pé Trump ti compromise he wants to end the war they want to look at how to manage the crisis that has killed many people and destroyed lives and properties. Àwọn ọ̀dẹ̀ tí ìdájà sílẹ̀ torí pé a kì í ṣe àwọn tó fẹ́ dá wàhálà sílẹ̀ and that is why we have been doing it in the way kàn ṣe pé àmọ́ ta lè ṣe. Ìgbòho tó bẹ ojú bẹ́ẹ̀ lọ́nà ó fún ní leadership yẹn ni tí Ìgbòho bá pé gbogbo alamu tó lè ṣẹlẹ̀ and that is why we are saying to the president that ẹni tẹ́ ń wò yìí ẹ má fojú parẹ́ let us take away the wanted out of his name let's only kìtẹ́ ìbá fún òun ní security yẹn I will work with people that you give it to what more do you want him to do tẹ́bá dẹ̀ sọ pé ẹ fẹ́ security Ìgbòho tẹ́bá dẹ̀ fẹ́ fún ní freedom it's accounted I hope it's not going to be like that I hope not. Igboho will still live his life in Germany. He will continue to advocate for the insecurity in Yoruba land and the right to self-determination because Igboho's right to self-determination cannot be negotiated for anything else because he's asking for insecurity. And I've already explained that. Fáwọn tó sọ pé àwọn gbọ́ tí ọba bàbá wa Olúgbọ́n wọ́n sọ pé Tinubu 2031 ohun bàbá wa Olúgbọ́n tó sọ bẹ́ẹ̀ nìyẹn. Àwọn làwọn náà wọ́n fẹ́ bẹ́ẹ̀ Ìgbòho ní tó wá bá bàbá fún ni pé ẹyọ wanted kúrò lórúkọ òun lọ sí Germany òun fẹ́ gba passport kò ń ṣe pé ó lọ I have the evidence with me tí wọ́n sọ fún ní embassy Nigeria ní Germany pé no we can't give you a passport you are not entitled to any Nigerian passport. Many of you also have a Nigerian passport you are a British passport holder but you still carry a Nigerian passport. Oh, so Igboho need to go. So I think Corona Nigeria now, so he's still entitled to have a Nigerian passport. Yes, he has a right because Nigeria is not yet dissolved officially.
So don't come and tell us that kí ló fẹ́ fi passport ṣe, kí ni wọ́n fi passport tọwọ́ ẹ̀ ṣe? Because I know some of you will start saying kí ló fẹ́ fi Nigerian passport ṣe. Some of you also have American passport, but you also hold a Nigerian passport. Torí pé tó bá fẹ́ lọ Nigeria, ó fẹ́ lọ gba visa. So Kawa, very careful if you are thinking in that direction. Pé kí ló fẹ́ fi passport ṣe? Yes, only passport to fit travel ní sí. Táwọn Germany fún. I have seen it. I don't have to go into all the details. And we are grateful to the German government. Because wọ́n mọ̀ pé Igboho kì í ṣọ̀daràn. Wọ́n mọ̀ pé látijọ́ tó ti ń gbé ní Germany pẹ̀lú àwọn ọmọ ẹ̀, wọ́n sọ pé criminal ni. Wọ́n sọ pé olè ni. He has business in Germany. He has children in Germany. But he's still entitled to a Nigerian passport. But the Nigerian passport cannot be given to him because his name is wanted. And the same man I've traveled with him, like I told you earlier, Kokishe wanted. So where is this coronation happening? Why is the AGF, the new Attorney General of the Federation? Malami was a Fulani man. We know what he wanted to do, to destroy and tarnish the image of Igboho. Lateef Fagbemi is the one that is there right now. Why are they not looking into the case of Igboho anymore? Why are they running away from the case of Igboho? In any case in the world, any government in the world, there are some cases that are special. You will have to review it through your AGF, Attorney General of the Federation. Malami is the one that put Igboho in this situation to lock his account, take him away. Fagbemi is not a Fulani man. He's a Yoruba man. Tinubu is a Yoruba man. Yes, he might not be happy with what Igboho is doing. There's nothing wrong in that. Tinubu was not happy with Abacha as well at some point. Tinubu also ran out of Nigeria. So don't come and tell us that the argument that we are doing right now is wrong because we are still asking for Yoruba nation. Nigeria is still a country. We will still engage Nigeria in diplomacy. And if diplomacy is not going to work, we go through the next version of the movement. But that is not something that we reveal on the social media. But for now, freedom from Igboho must be listened to by the presidency. And we are grateful to Oba Olugbon. So Oba Olugbon sọ pé Tinubu to 2031. That is his own choice. Not Igboho's choice, not Koiki Media's choice, not Babakitoye's choice. But that does not mean that Tinubu cannot look into the issue of Igboho. Let's come back, and I'm going to read this without any more interruption. Ibarapa refers to both a specific Yoruba people group and the geographical region they inhabit in the southwestern part of Oyo State, Nigeria. The area is known for its fertile farmland. It's also famous as the food basket of Oyo State, and is the location of numerous agricultural ventures. Ibarapa axis Òkè Ògùn, Ayete, Igbora, Lalate, Idera, Òkè Ògùn, Agelu, Erua, and all those areas. You all know what I'm talking about. The region is comprised of the Ibarapa Meje, which includes the town of Igagan, where Aborode was killed by a Fulani man. Erua, Igbora, known as the home of twins. Idere, Ayete, Tapa, àti Lalate. You are the program, kí ló ṣẹlẹ̀? Quickly. Yeah, kí ló ṣẹlẹ̀? Tani. Grandma at Ansibuki. Okay, all right. So the bá wà bẹ́ẹ̀ mú wa lórí live báyìí. Everybody ẹ̀gbọ́n kan tẹ̀ ń sọ. Okay. Ẹ bá máa kí wọn. Okay. Mú wa lórí live. Kò gbé síbẹ̀ gbé flash video sí wọn kíkọ kí wọn ọ̀sẹ̀ tẹ̀lé ní o. Ẹ má bínú family mi. So ẹ má bínú èèyàn wa kọ́ ló wọlé ló interrupt. Now,
key aspect of Ibarapa, people. The Ibarapa are a distinct Yoruba people. Distinct Yoruba people. Group with deep historical roots in the area. Geographical or geography. The region is located in the southwestern corner of Oyo State. Economy. Agriculture is the dominant economic activity with crops like cassava, yam, melon, cocoa being grown. The area also hosts various agro-allied businesses. Culture. The name Ibarapa comes from a local cultivar of the melon plant, Egusi Ibara. The region has a rich cultural heritage, including traditional crafts like weaving and blacksmithing. Home of twins, Ibeji Igboho in the Ibarapa Central Local Government Area is famous as the home of twins with the high birth rate of twins. Woman should do twins in America. Administration. The area is divided into several local government areas called the LGA, including Ibarapa Central, Ibarapa North, Ibarapa East. Attractions. The area is home to attractions like Ideri Hills and the host institution such as Oyo State College of Agriculture and Technology. I don't know if that is still fully functioning. You can see why àwọn tó wà níbẹ̀ yẹn wọ́n dúpẹ́. I'm just looking at Oyo State College and Agriculture quickly to see if we can bring anything out of that area. April 2026, Oyo College matriculated 2,268, secure 25 new accreditations. Oyo Agri College to begin degree program as soon as NUC visit, January 2025. Another one month ago, Oyo College workers began definite strike over delayed salary. Níbi tí wọ́n ní famine ti jẹ́ kí ó jẹ́ nǹkan tí ebi ò ní pa gbogbo wa, wọ́n san salary fún wọn. May 23rd, 2025, Senator Buhari congratulated constituency on establishment of Federal University of Agriculture and Technology, Okeho. OYS tech staff embark on indefinite strike over delayed salaries, want Makinde to urgently intervene. Staff of the Oyo State College of Agriculture and Technology, Igboho, have begun an indefinite strike. I don't know whether they've resolved that issue. This was 1 month ago. Inside Oyo.com, you can see why a country, Nigeria, is having a big impact on our lives. The more we stay in Nigeria, the more life will be lost. Ẹ wo gbogbo ntaka, ṣó jẹ́ kó máa ṣe ó jẹ́ kí gọ́vnà máa san sálárì fún àwọn tó ń ṣiṣẹ́ ní agriculture, Oyo State College of Agriculture and Technology. Tá bá ń sọ pé wọ́n tẹ̀ san sálárì fún gbogbo èèyàn pátá, ṣé àwọn èèyàn lè kó máa jẹ gbèsè kó máa san sálárì fún ní 2025? This was 1 month ago. Makinde appoint a chairman governing council board members for Oyo Tertiary Institution. March 10, 2025. Oyo Tertiary Institution shut down as workers embark on indefinite strike. These are all the news that came out of Oyo State College of Agriculture and Technology. I'm sure with Taba Dobe Nisi, wọ́n lè má ní computer tó ṣiṣẹ́. I'm sure pé wọ́n níná. I'm sure pé gbogbo research center wọn eku ló ń jẹ gbogbo ẹ̀ káàkiri gbogbo ẹ̀ ti di. I'm sure pé toilet wọn ní ṣe rí. Why are we like this? Tí adẹ̀ sọ pé ilẹ̀ Yorùbá níbẹ̀ yẹn ó yẹ kó máa feed wa, àwọn tó máa fi feed wa ẹ̀san salary fún wọn. Ibẹ̀ kọ́ la fi lọ. Now, some of the atrocities that has happened around that area, mo kàn type pé bandit attacks Ibarapa, Oyo State, and I'm just going to quickly look at what came out of it.
1 month ago, Oyo State approved 7.7 billion naira for 2 surveillance aircraft to combat insecurity. I don't know if that is already active. Bí àyẹn máa wà active di Olóyè Ìgbòho lọ, so ká kúkú sọ fún Olóyè Ìgbòho lóyè kí lè yọra yín fún. Wọ́n mà ti ra surveillance aircraft tá a máa wò látòkè kí ló ń ṣẹlẹ̀ nsàlẹ̀ Fúlàní ń gbólẹ́wà àríyìn okay bye bó ṣe pàtó lọ parọ́ ti dé. Àbẹ́ni tó fẹ́ sọ pé àníká wọnú gbó káwọn tó wọ̀n tó ń tán èwo la believe ní méjèèjì. I am not saying that Oyo State governor have not purchased this aircraft at 7.7 billion naira. It's a good thing. I will not condemn it. But èwo ló máa wà active nínú méjèèjì. Ṣé ètò wà lókè? Méjèèjì náà ló lè ṣiṣẹ́. Because tókè bá ń fún Ìgbòho ní information nísàlẹ̀. But tí tòkè ò bá fún Ìgbòho ní information, á jẹ́ pé audio ni o. Because àmọ́ bí kan ṣe ń lọ lọ́rọ̀ Nàìjíríà. Kó má jẹ́ kó ti di audio aircraft. Or kó ti divert lọ síbòmíì. We know what politicians can do. Politician Yayi èmi ò bẹ̀rù wọn. Ó ra transformer fáwọn kan. Ó tún ní kó lọ tú. I hope pé ilé ìtọ́ra yìí ó sì ṣiṣẹ́. Ṣé under freedom of information tí bá ní kọ́ fún wa ní níbo ló ti ń survey àbí wọ́n ṣì ń assemble. Because according to what we are hearing now, 1 month ago wọ́n ní wọ́n ti ra 7.7 billion. Ṣé ó ti wà active? Ṣé a lè bí gọ́vnà Ṣèyí Mákindé pé aircraft tẹ́ ra yẹn tó fi ń survey ṣé kò lè fún wa ní brief kí mídíà yín bá wa sọ̀rọ̀ lórí àwọn bolo ti lọ check nínú Ọ̀yọ́ State kí làwọn report tẹ́ rí ṣe ra àwọn èèyàn tó máa ń rìn lálẹ́ pẹ̀lú kí ló máa ń pè kí ni yẹn infrared. Because it doesn't matter any time in the night gbogbo ala máa ń rí tí helicopter máa lé mọ́tò l'Amẹ́ríkà mọ́tò yẹn a máa sá lọ báyìí a máa sá lọ báyìí ní ìwọ wèrè àti pín ẹ mọ́lẹ̀ tó bá lọ báyìí wọ́n máa mú iṣẹ́ helicopter nìyẹn. Gbogbo eléyìí náà audio ni. Let's leave that. Now kí ló ṣẹlẹ̀ ní June 6, 2021 Ìgangan boys ó ń gbóná. This was in 2021 as bandits reportedly killed 20 people in Oyo State, according to the Vanguard newspaper. No fewer than 20 people have reportedly died in Igangan, in Ibarapa, in the North Local Government area of Oyo State. Oloye wọ tí mo ní báyẹn. Yes, June lè ṣẹlẹ̀. July ni Oloye lọ́wọ́ àkẹ́mọ́lé. Òkú àdògán nísìn. Tinubu ọmọ kìí ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ọmọ Yorùbá ní blood is thicker than water. Ẹ fún wa ní òkú àdògán àti Alhaji Fatai afẹ́sí wọn officially. Buhari náà wọ́n ṣàṣe Buhari islamically. Ẹ jẹ́ káwọn tó lòkú náà sí òkú wọn. Ẹ gbókùlé wọn lọ́wọ́ kọ́ sìn. Ẹ ṣé gan ni mo ti rán àwọn àlá tó wọlé díẹ̀díẹ̀. Ẹ ṣé gan adúpẹ́. Let's go to the next one. Daily Post, February, almost a year after that. Igangan, 8 months after, Oyo lawmakers beg Makinde to fulfill promises to victims. Ẹ wò láti Ọlọ́run wà tí kan ti ṣẹlẹ̀. Wọ́n wá ń bẹ Ṣèyí Mákindé ẹjọ́ àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí ní Ìgangan ẹ promise wọn audio ní gbogbo ẹ̀. Tí Nigerian government, Nigerian politician tó bá ní kẹ máa dárúkọ Z because most of captain àwọn footballer tó lọ play àwọn obìnrin ó ní wọ́n tí fún àwọn ní $100,000 tí Tinubu náà máa fún àwọn ó ti di audio bí àwọn sì máa fún wọn ní fún wọn I don't know èmi kọ́ mo sọ Rashida ló sọ I hope she has not put herself in trouble bí àwọn kan ti ń béèrè owó yẹn lọ́wọ́ ẹ̀ ọmọ Rashida fáwọn náà ní kankan ẹnu gbẹ ṣèbí bẹ́ẹ̀ náà ṣe máa bẹ́ẹ̀ mi náà ní ẹpẹ́ ẹnu gbẹ. Let's move forward. Mo kàn fún iná àwọn problems tó ṣẹlẹ̀ ní area yẹn tí ó dẹ̀ ti dákun. Torí pé ẹlòmíì lè ní kí ni Ìgbòho wá gan kí ni problem Ìgbòho? Àwọn ará Ìbàràpá náà fẹ́ fi oore hàn fún iṣẹ́ takuntakun tí olóyè ọmọ Adéyẹmọ tó ṣe fáwọn ní area yẹn. Premium Times again June 7 làwọn kátìkù tí wọn the Igangan attack. Police confirm 11 people were killed in Oyo community. June 16, 2021,
Ominions official silent on killings in Igangan. Ominions òyìnbó yẹn ti pọ̀ jù, ẹ jẹ́ ká lọ wá meaning ẹ̀. So tell me about the word bẹ́yẹn á máa dẹ́rù bàyàn. All I can see is búbọ̀ ẹ jẹ́ wà lórí Facebook. Irọ́ àfihàn irọ́ ìbòlélé ti jáde ìjọba Ọlọ́run. Problem ta máa ní pẹ̀lú láwọn ilé tó sọ̀rọ̀ yìí sí. Ìfún mọ́ ẹ̀jọ́ advert pọ̀ jù. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook. A fẹ́ change the screen yẹn. Ẹ má bínú, ẹ jẹ́ ká fi Olóyè àtèmi àtàjọ ń jọ ń gbá lúdò. Màá wá close the camera mi. Màá wò bí a bá lè move kẹ́yìn tẹ́ wà níbẹ̀ kẹ́kọ̀ọ́ rí tí mò ń sọ. This all happened in Ibarapa. Mo dẹ̀ rántí, tẹ bá rántí tó fi jó palace. Tẹ bá rántí pé kan náà àwọn ọmọ wa kan pè mí nígbà yẹn. Ẹ bá mi pé Koiki, ẹ jẹ́ ká shut gbogbo ẹ̀ down. Ọmọ yẹn ní DJ Terry, Abẹ́òkúta ló wà. I believe that was when we went to Ekiti for the rally. Ṣé mọ̀ pé rally Ekiti la lọ, tó ń darí bọ̀ nílé, là ń gbọ́ pé àwọn Fúlàní ti wọnú gbogbo bẹ̀yẹn. Èyí tẹ́ bá ń wà lórí Facebook, ẹ jẹ́ pa kámẹ́rà mi, ẹ máa rí dáadáa. This is Asigangan Palace, wọ́n jó kanlẹ̀. Àwọn akọ̀ wo nígbà yẹn pé kò ń ṣe pé àwọn ọmọ Yorùbá náà mọ́ ta lè ṣe. Ọmọ yẹn sunkún, àwọn lọ́kọ́kọ́ dé bẹ́ẹ̀. Ó fi voice note yẹn went viral. Ẹ bá mi pé Koiki, ẹ jẹ́ shut gbogbo kìíní down. But tá bá lọ ṣe bó ṣe jẹ́ kí ara ta wá nígbà yẹn, wá sọ pé Ìgbòho terrorist. Wọ́n lè sọ pé mi náà terrorist kọ́ máa wá mi káàkiri. Bàbá Akíntóyè terrorist, gbogbo àwọn tá à ń ṣe Yorùbá nation terrorist. Atrocity, ẹ má bínú torí pé a lot of things are connected to my laptop. I would have loved to bring the laptop for you to see. But this is the meaning of ominions. Ẹ jẹ́ ká lọ wo meaning ẹ̀ ní kíákíá. What is the meaning of that word ominions? Ominous. Giving the worrying impression that something bad is going to happen. Kí ló dé táwọn èèyàn tó máa ń lo àwọn òyìnbó ńláńlá ẹ bá wa máa àwa tá a lọ sí school. Giving the worrying impression that something bad is going to happen, threatening, insuspicious. There were ominious Fulani moving all over Yoruba land, but Yoruba people say Koiki shut up, wàhálẹ̀ ti pọ̀ jù, ṣé wọ́n nìkan ni? Ṣé torí tó fẹ́ jẹ nínú ẹ̀? Ariwo ti pọ̀ jù. Ìdí tẹ̀ sọ nìyẹn. Wàhálà Ìgbòho ti pọ̀ jù, kí ló dé? Ẹ dákẹ́ lẹ́nu Ìgbòho náà. Kí ló ń kíkẹ́ ẹ́? Àwọn kan tẹ̀ pé ní overrated. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ẹ ń pè Ìgbòho ní overrated. Ẹ ń sọ pé Ìgbòho pé wọ́n overrated ni. Ẹ gbé dáàdì yín jáde. Kò sí generation yìí kan láyé for the next 1,000 years gbogbo ìtẹ́ ìlò statement yẹn tó máa ṣe tí Ìgbòho ti ṣe. Mo ní in the next 1,000 years ní generation gbogbo yín pátá kò sẹ́ni kankan tó lè jáde bí Olóyè Ìgbòho ṣe jáde. Ó dùn mí pé ìtúdùn mi torí mo ti sọ fún màmá tó bí mi àtàwọn ìyàwó mi pé àní ṣépè mọ́ lórí bíbá. Ẹ̀yin jókòó sórí social media overrated ní Ìgbòho. Ọbásanjọ́ wọn mọ̀ tó ń pè ní Ìgbòho sẹ́, Ọbásanjọ́ wà láyé. Ẹ lọ bèèrè lọ́wọ́ Ọbásanjọ́, òun ló máa ròyìn Ìgbòho fún yín. Social media iná bàjẹ́ ṣá. Overrated. Tí wọ́n bá rí Ìgbòho ìwọ́lé ó lè sọ bẹ́ẹ̀ kẹ́nu ẹ̀ kó yíya pátápátá. Tí èyí tẹ́ sọ bẹ́ẹ̀ tẹ́ bá rí Ìgbòho ṣẹ́yìn lè sọ lójú ẹ̀ pé overrated nìyẹn. Ẹ̀ka fílẹ̀ bẹ́ẹ̀ overrated. Tinubu gọọmenti tó ń pè ní Ìgbòho kò ń ṣe tó ń dẹnu Tinubu ẹ mọ̀ pé gbogbo wọn mọ̀ wọ́n ra wọn dáadáa. Ìyẹn la ṣe sọ fún President Bọ́lá Tinubu ẹ̀yọ wanted kúrò náà kí ló dé?
ìyẹn lẹ́yìn wọ́n sọ pé overrated ó jókòó sórí TikTok ó wá tọ fóònù overrated ni Igboho overrated ni 1,000 years from now gbogbo èyí tẹ́ bá sọ bẹ́ẹ̀ pátá ìran yóò lè ṣe tí Igboho ti ṣe after 1,000 years ẹ sì máa lè bá mi kò lè yẹ̀yìn gbogbo ẹ̀kọ́ la máa tú sílẹ̀ ẹ mọ̀ pé wo journalist a máa ń tọ́jú nǹkan sápò ni ó jọjọ ẹ jẹ́ ká tètè ká gba country kí wá bẹ̀rẹ̀ sí kọ̀wé mi ẹ wá máa pé ha Sultan of Sokoto ó ń tọ̀ sára tó bá gbọ́ Ìgbòho Sultan of Sokoto ni mo sọ mẹ́ẹ̀ká tú ọ̀rọ̀ sílẹ̀ ká dé mọ́bẹ̀ Sultan of Sokoto mo ní Buhari wọ́n sọ fún the late ọbọ̀ kí n kú ọba wàjà ni bàbá wa Adéyẹmí Aláàfin èmi àti olóyè wà níbẹ̀ ni ó ní wọ́n ní kán mú Ìgbòho sínú palace I have said this many times ó ní Buhari pé òun pé kán mú Ìgbòho sínú palace kán mú mọ́lẹ̀ sínú palace gbé Ìgbòho kán mú sínú palace ìwọ̀n bẹ́ẹ̀ no inú palace ló fẹ́ mú sí palace Aláàfin àbí palace Ọ̀ọ̀ni idiot all over the place má bínú pé mo lo ọ̀rọ̀ àlùfànṣá díẹ̀ ẹ̀wọ̀n overrated ni ẹgbẹ́yàn kan jáde nídìílé ẹ̀ múyàn kan jáde fún wa nídìílé ẹ̀ tó bá jẹ́ pàwọn overrated Ìgbòho èèyàn mọ̀ ọ̀ràn kíran Ìgbòho sí nlé Fúlàní ń gbọ́ orúkọ wọn yàgbẹ́ Fúlàní kò gbọ́ pé wọ́n ní Ìgbòho wọ́n yàgbẹ́ wọnú gbó Yàyà Bello bẹ̀ wá pé tell that your spokesman they speak very well make it come out this was in 2021 pé gbogbo nǹkan ti bàjẹ́ sórí gbogbo ọ̀nà Jeba Bridge tọ́ni wọlé pọ́n ní Ìgbòho sọ pé no truck must come to southwest àwọn ní no àwọn Fúlàní tó wà ní gbólà ń bá sọ̀rọ̀ kí ní kàn wá pẹ̀lẹ̀ ẹni tó fẹ́ wá tajà kó tajẹ̀ kó máa lọ ó ní nǹkan táwọn gbọ́kọ́ nìyàn ó ní gbogbo tó ń sọ ní north ni pé nobody should take any food stuff to Yoruba land pé Ìgbòho ti fohùn sílẹ̀ làwọn nínú tí Ìgbòho sọkọ́ nìyàn èyí tẹ́ ń pààyàn là ń sọ fún ẹ má wá pa wá sí bíbá gbogbo oúnjẹ bàjẹ́ ní gbogbo bíríìjì tó gbé oúnjẹ sínú tírọ́ọ̀kì wọn a ní kò rí bẹ́ẹ̀ ó ní the only thing is tell Koiki that boy tell am make him come out because Sultan of Sokoto say until we hear from Koiki before we give order ẹ jẹ́ ká fi sílẹ̀ bẹ́ẹ̀ ẹ jẹ́ ká fi sílẹ̀ bẹ́ẹ̀ ẹ jẹ́ ká ṣe máa tó lọ ní diplomacy ìta àfẹ́ ni pé àfẹ́ bẹ̀rẹ̀ má dọ̀gbì díẹ̀ torí kò tó bá délẹ̀ tán àtèmi àtiwọ́ ló máa affect bẹ́ẹ̀ ni àtèmi àtiwọ́ everybody ló máa affect ṣó wá dábẹ́ overrated ni ìgbórí social media ni wọ́n ti sọ yẹn tí wọ́n bá tó bẹ́ẹ̀ lọ sí Soccer Junction kó lọ sọ pé Ìgbòho overrated ni ẹni tó bá ní àyánú yín ni mo sọ ẹ lọ sí Soccer kẹwàá dúró síwájú Soccer yẹn ní junction yẹn kó wá sọ pé Ìgbòho overrated ni tó bá bí ẹ̀dá kó lọ dánwò lọ́la èmi ò ní sọ tó máa ṣẹlẹ̀ sí ẹ lọ sí Soccer Junction má délé Ìgbòho ní Soccer Junction yẹn kó wá sọ pé overrated ni Ìgbòho pé Ìgbòho rán sọ pé kó ìkíní pé kò ṣe overrated ni Ìgbòho kò sọ bẹ́ẹ̀ ní Soccer Junction yẹn kó dẹ̀ dúró kò sọ bẹ́ẹ̀ tó bá bí wọ́dà kó lọ dánwò láàárọ̀ la mo ní tó bá bí ẹ̀dá kó lọ dánwò láàárọ̀ la mo tún ní tó bá bí ẹ̀dá lẹ́ẹ̀kan sí kó lọ dánwò láàárọ̀ la èèyàn máa lè torí Ìgbòho tí wọ́n bá gbogbo wa ṣeré ń bá wa ta lúdò àjọ ń jókòó sórí iṣẹ́ àkànná àjọ ń sọ̀rọ̀ ó wá sórí TikTok ó yá ẹ lọ dánwò lọ́la èyí tí Ṣèyí Mákindé ò lè dánwò gbogbo ẹni mo fi sán èèyàn kan ní Koiki what happened in the Berlin conference in 18th century what ta gbogbo Africa ni wọ́n pín bí ẹni tó ń pín kéèkì ni ẹ mọ̀ bọ́yẹ máa ń pín kéèkì ẹ mọ̀ pé kéèkì pàtí ò dáa ẹni tó ní kéèkì tẹ́ ẹ̀ bá tètè gé ti yín kúrò wàá kọ́ rí pé kéèkì yẹn ti tán lórí ibi tó gbé sí ni wọ́n ṣí ẹ̀ ní
ìyẹn ló fi ń pè ní scramble for Africa ní Berlin conference ten sọ yẹn kò sí Africa kan tó wà lórí round table yẹn nígbà tó ń pín ṣebí ẹni gbogbo tó ṣẹlẹ̀ ní gbogbo àwọn Mali Burkina Faso tó ń jára wọn lọ́wọ́ nísìn táwa wá ń sùn àwọn ọmọ Yorùbá ni wá àjókòó sórí TikTok àwọn owó gbogbo owó tí TikTok fún mi nísìn kò tí pé £20 ṣé kò yẹ kó tó yẹn àbí kò yẹ kó pọ̀ jù yẹn òfin farẹwé pẹ́lá òfin fẹ́ tó ṣe gbogbo wa la máa rí bẹ́ẹ̀ àní kí a wà nílẹ̀ wa kó lọ sóko kó rí owó kó wá máa fi TikTok kó máa fi ṣe business pé ẹ wo farm mi lélẹ́yìí ẹ wá rajà kémi wá bẹ rajà kí n bẹ export ẹ̀ èèyàn kan ní but how can we get out of it òun náà là ń ṣe lọ́wọ́ ìbrọ́dà mi a máa sọ̀rọ̀ torí kó má bà dìjà torí tó bá yá ó lè dìjà o ọ̀rọ̀ ìjà yẹn èmi fẹ́ mú kúrò nínú conversation bọ́ mo ò gbàgbé o tó bá dìjà gbogbo èèyàn ló máa affect olówó ó máa affect tálákà ẹ̀mí dẹ̀ máa sùn lọ rẹpẹtẹ ni Britain ò dẹ̀ fẹ́ kẹ bọ́ nínú wàhálà yìí báwọn ọmọ Yorùbá tó wà ní Ọ̀yọ́ state máa níyà ń jà wọn ọ̀nà àfún gbogbo aṣe o ẹwọ tọkọ ominous à ń sọ pé ilẹ̀ yìí wọ́n fẹ́ gbà káwà wọ́rì àwọn kan sọ pé ní kan pariwo lórí social media ọdún mẹ́ta nísìn President Bọ́lá Tinubu wà níbẹ̀ ṣó jẹ́ kí President Bọ́lá Tinubu wà lórí presidency kí ẹ̀rù tún máa bà wá ní south west kò jẹ́ kó rí bẹ́ẹ̀ náà ṣe bóun ló wà níbẹ̀ ẹ kó bọ́ fún àwọn àmọ̀tẹ́kùn àwọ̀ níkan fún aníbọn empower àmọ̀tẹ́kùn to kó yẹ pé tíyàn bá rí àmọ̀tẹ́kùn kò mọ̀ pé yes yàtọ̀ sí pé wọ́n ní oògùn wọ́n ní bàbá irinṣẹ́ láwọ́ Buhari ní oníkọ̀ Shehu Garba ọmọ Fúlàní òfò yẹn in tó fojú Akérédolú rí òun ló lọ lọ́nkọ́ yẹn Akérédolú try ó gbìyànjú we might not accept everything that he has done ó bá wọn fà pé kí ló dé àtẹ̀mọ̀ bí wọ́n pa Akérédolú gan ní sef who knows ó bá wọn fà wàhálà pé Fúlàní ṣe lè máa pa wá ẹ̀ka bá jọ wà ní APC kan náà tó wá dá kí Fúlàní máa pa wá kí má lè sọ̀rọ̀ àwọn gọ́vnà tó kù dákẹ́wọ̀ sọ̀rọ̀ gbogbo àdẹ̀lá àwọn gọ́vnà yẹn kí ni gọ́vnà Fáyẹmí kí ló ṣe nígbà tán pààyàn ṣe mọ̀ pé Fáyẹmí àti Buhari 5 and 6 ni wọ́n gbogbo wọn dákẹ́ torí pé ó fẹ́ jẹ mínísítà ó padà jẹ mínísítà ó tún padà wá ṣe gọ́vnà because Fáyẹmí padà wá ṣe gọ́vnà yìí abẹ́ ti gbàgbé àwọn wá táwọn bá wá ń lọ àwọn wá kọ́ envoy security ominous torí mo fẹ́ ṣí phone line adẹ̀tí wà ní 1 hour 17 minutes ominous official silence on killings in Ogbogo Ṣèyí Mákindé nìyẹn Ọ̀yọ́ state governor Ṣèyí Mákindé and the chairman state advisory council Agboola at the Asigangan Palace during a visit to Igangan in Ibarapa North local government area of the state following attack on the town by arsonists ẹ̀wọ̀ bọ́ ṣe parọ́ mọ́ wọn náà tó wá how are we like this àwọn Fúlàní wá pààyàn nígbà táwọn máa sọ story nísìn wọn náà tó wá finá sí palace ṣéyàn kan máa kọ̀ jí láàárọ̀ lọ finá sí palace láì mú gbóyó lóòótọ́ àmọ̀ pé àwọn àdúgbò kan wọ́n ní baálẹ̀ ń ta gbó ìyàwó ẹ̀ ń tọ́ gbogbooro bọ̀wọ́ ọ̀dọ̀ wa lọ finá sí palace náà just like bá ṣe sọ fún yín pé Bódìjà attack yẹn terrorist attack ni kì í jẹ́ tó gbọ́n kankan mọ́ lẹ́yìn Ṣèyí Mákindé bóná ṣe fi jẹ president ló lé nísìn. So that is the storyline of Ibarapa, and now the people of Ibarapa, even in January, Channels Television lele 12th of January 2021, this was close to the time that Igboho was preparing to visit Seriki Gogon. Oyo State Security Network Agency, also known as Operation Amotekun, has spoken on the killings of some bandits at Okebi village. Punch newspaper, July 18, after Tiwotilo attack Igboho. Because July 1st, ni Fulani lọ attack Igboho mọ́lé. Nígbà tó di July 18, Ibarapa attack
controversy as Amotekun resident fought custom claims. A lot of things started happening. May 2nd, 2024, over 80 people killed, 60 kidnapped. How terror swept through Nigeria in 1 week. Ilé òṣì just Ibarapa nísìn. Fún wọn tó sọ pé ẹ kò kàn mí, lóòótọ́ lè má kàn ẹ́ lénìí, but ó ti ń kàn àwọn kan. Let me read that before we now start taking calls and hopefully engagement. This is the cable. This article was on April 25, 2021, then, not 2025. So this happened in 2021. This was before the attack on Igboho. Over 80 persons were killed and at least 60 others kidnapped in just 1 week in Nigeria. The Nigerian media space has been flooded with reports of killings, kidnappings, and attacks from town to town across every region of the country. Not even security personnel are spared. In tí mò ń béèrè lọ́wọ́ yín nísìn ni pé ṣé gbogbo àtáàkì yẹn nísìn ṣé kò sí mọ́, ṣé a lè lọ sórí bẹ́ẹ̀dì ká sùn pé ilẹ̀ Yorùbá kó kí ṣọ́tọ̀ máa lọ, everywhere is okay. From Zamfara to Kaduna to Oyo, ṣé Oyo kì í ṣe ilẹ̀ Yorùbá, to Ekiti State are the most affected. This was 2021. Below is take note of this record. Below is a timeline of the incident. April 19, over 20 persons were killed in a clash between Fulani traders and vigilante group in Zamfara. According to the witness, the killings were a reprisal attack for the death of 3 people at Ruwan, Tofa, and rustling of cow. On the 20th of April, that same year, 2021, 6 people were killed in a clash between rival court groups in Ikere, Ekiti State. April 20, an unknown number of students were kidnapped from Greenfield University in Kaduna. A security guard was also shot at the attack. Although there is no official confirmation yet, about 40 students are said to have been missing from the private university. The incident was the 3rd attack on the school in the state in 2021. April 21, 2021, an Amotekun operative identified as Sulaiman Kadri was killed by gunmen following an attack on a community in Fiditi, Oyo State. April 22, 2021, gunmen kidnapped 18 passengers traveling from Erua, Igboho Road, Ibarapa area of the Oyo State. Àwọn ọmọ Ibarapa wa náà fẹ́ jáde, àwọn fẹ́ welcome Oloye Igboho, ẹ wá ní kó má wá. April 22, 2021, 2 nurses were kidnapped from Idon Hospital, Kajuru local government area, Kaduna State, after an attack by gunmen. The armed men were said to have gained access to the hospital through the fence, opened fire before abducting the nurses who worked on the night shift. April 20, 2021, at least 30 people were killed after bandit attack in a number of Zamfara community. The gunmen were said to have carried out simultaneous attack on Gobirawa, Rini, Gora, Madotu, Dunkole, in Bakura, and Maradun local government area. The death toll in the attack are reportedly risen to 60. The state government ordered the closure of 4 markets, banned the sale of fuel in jerrycan in reaction to the attack in the state. April 23rd, 2021, 3 of the kidnapped Greenfield students were camped. Ìwọ wá ń sọ pé Ọlọ́run máa bless Nigeria. Ìyàn kan ní I could remember the incident of Ibara. Paper ò ní pẹ̀lú kókó kọ́ mọ́ kọ́. The remains of the 3 students were found on Friday in Kawana. This is just a reminder of many deaths tó ti ṣẹlẹ̀ nínú Nàìjíríà. Tó o bá kàn wọ kò mí pé a gbọ́dọ̀ jáde fún security àti insecurity. April 24, 2021, 9 people were found dead with machete cut on Saturday following an attack by hoodlums on Ajimaka village in Doma, local government of Nasarawa State. Rama Nasarawa police spokesman said the command received the report of the attack in the early hours of Saturday. President Muhammadu Buhari, Olori Buruku ọmọ àlè Fulani, warned bandits to quit pushing their luck because his government has the capacity to crush them.
ṣe rí pé kò ní dáa fún àkútúkù ẹ̀ lọ́rùn fẹ́yìn tó sọ pé lóye jáde ó ń jubiléètì pé Buhari kú. Ẹ̀yin ìka ọmọ Yorùbá gbogbo òkú ni mo kà lẹ́yìn nísìn Buhari wá kú olóyè wá jáde wá ní kò bá má sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣèbó ti kú ká foríjì àwọn tó kú ikọ́. These criminals should stop pushing their luck. Criminals ó ń pe terrorists ní criminals ìyẹn Buhari government ní 2021 ṣe rí pé agenda wà. Mo wá ń bèrè ní sí pé Buhari kọ́ ló wà níbẹ̀ mọ́ nísìn Tinubu ló wà níbẹ̀. Why has nothing changed? Wọ́n ti bẹ̀rẹ̀ press conference tó ń bá lọ ní 14:20 aago méjì ló lù ní Alaska ó ń lọ lọ́wọ́lọ́wọ́ òun ni. With President Putin and Trump, that's a big moment, Mark. That means that we will see those. A big moment. One day, a big moment would happen in this movement. I cannot wait. And what could be that big moment? God declare Yoruba nation. Into what man ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀. Ọ̀run yabọ̀ ní kò sí tó ń bọ̀ lókè tí ilẹ̀ yóò lè bà. Kò sí nǹkan tó ń bọ̀ tílẹ̀ ò bà. Wọ́n kàn lè máa dún màrúrú ní àìtí rẹ̀ dì ní. Buhari ní these criminals ó ń pe àwọn terrorists tó ló mọ̀ pé àwọn ọ̀run ẹ̀ ní kò gbọ́dọ̀ pé wọ́n ní terrorists Sultan Sokoto máa bèèrè lọ́wọ́ pé kí ló ṣẹlẹ̀. These criminals should stop pushing their luck too far by believing that the government of Buhari lacks the capacity to crush them. The president was quoted to have said this by Garba Shehu Omuale. Garba Shehu yẹn náà ló sọ fún Tinubu nísìnyí pé kó tọ́ sọ. Because Garba Shehu ti dára àwọn ADC, ó ti kúrò l'APC. Hallelujah. Ṣé Buhari ṣé gbogbo tí mo kálẹ̀ ṣé fọ́ọ̀tì Ìgbòho ni? Answer question here. Is it his fault that I'm defending him as his spokesman, defending Yoruba people under the leadership of Baba Akintoye? Ẹ̀gbọ́n tí Buhari sọ. Àwa ní kò sí Buhari bẹ́ẹ̀ mọ́. Why should we be scared of Tinubu? Láti sọ títọ́. Ẹ má bínú pé mo tàn kámẹ́rà látẹ̀kọ́ mo ti gbàgbéra ẹ̀ tẹ́ wà lórí Facebook. Bẹ́ẹ̀ni 2:21 p.m. ní Alaska, peace talk. Tá bá ja ogun a máa padà wá sórí round table náà ni. Tá bá ja ogun a sì máa padà wá sórí round table but ogun yẹn máa lead wa jáde kúrò ní Nàìjíríà. Tá bá lọ by peace náà tá force tá gbé pressure lé wọn lórí tá bá gbà a lọ sórí round table neutral ground. Koiki Media bringing the world closer to your doorstep. Èyí ni 15th August 2025 ní 11:23 p.m. local time. Fún gbogbo ẹni tó bá gbọ́ dí òye, ẹ bá mi pín káàkiri gbogbo ibi tó yẹ kó dé. Now this is where you come in. Tí ẹ bá ní nǹkan tẹ́yìn náà fi dá sí. Lágbára Ọlọ́run, lágbára Elédùmarè. Mr. Idris ni Mr. Koiki, did you see a video that Fulani kidnapped a brother and sister and the Fulani instruct the brother to sleep with her sister and he refused and they pie him on the farm in Anambra yesterday? Ṣẹ́túbọ̀ mo tẹ̀sí rí yẹn. Wọ́n ní wọ́n jíyàn gbé. Fulani wá sọ fún ẹ̀gbọ́n kó bá àbúrò sùn. Ẹ wo gbogbo yàmàyàmà tó ń ṣe lórí ilẹ̀ wa. Ẹ ṣé Mr. Peter Ajasa. Wọ́n ní kò ń ṣe fọ́ọ̀tì Ìgbòho. I've opened the phone line and I'll also still be here. A ṣẹ̀ṣẹ̀ 2 hours ni. Tábà dẹ́rẹ̀ tó fẹ́ engage. Tábà dẹ́rẹ̀ ní bá fún wa ní support. Ká end broadcast ká máa lọ. So that I don't want to hear pé mo ti fẹ́ wà upset but mo control spirit yẹn padà wá sísàlẹ̀. Because sometimes it could be upsetting when people sit down and be talking nonsense. Mo kí àwa Margaret Ìbíjọkẹ́. Mo ti mo gbọ́ níbẹ̀ èyí tó jáde kí n máa monitor screen mi lórí YouTube. So the line is open. Tabarẹ́ni tó fẹ́ tó ní nǹkan táwọn náà fi bá wa sọ. Tábàdẹ́ ní ká máa lọ́lé. Gbogbo $2 ní alágbára Elédùmarè. So mo kí gbogbo èèyàn wa dáadáa. So audio yẹn máa jáde síta sí gbogbo tó yẹ kó dé. Mo kẹ́yìn tí
Baba wa Ademoye ní leave them, leave the saboteur, idiot, Mr. Koiki, they are born idiots. Ẹ ṣé gan ni. À ń jọrin mú kí ẹ o. Bàbá wa, bàbá Èkìtì, ẹ má bínú pé mo ṣe ń rí yín ni. Ẹ kú palẹ̀ mọ́. Bàbá Èkìtì ti ní ẹ má ìka sọ̀rọ̀ yẹn lórí social media. Wọ́n palẹ̀ mọ́ fún wa sílẹ̀. Ọmọlúkà ń palẹ̀ mọ́ sí wa sílẹ̀. Àwọn èèyàn ti ń pè o. Mo ní láti release fún ẹ kó lè ring síta if not àtẹ̀lé gbọ́ kó ring. I think we just missed the call. Ẹ jẹ́ ká lọ gba call yẹn kíákíá. Chief priest ìyá mọ́ grandma ló pè yìí àmọ́ dáadáa àwọn ìyá kó ìkìlẹ̀ lé yìí àwọn ìyá Ìgbòho gangan ló pè yìí. Hello. Àbúrọ́ṣẹ́ pè mí náà ni mo kí alájà ajá white mo kí hello grandma. Adúpẹ́ mà ọjọ́ kọ̀ọ̀kan àlàáfíà ṣe fẹ́ dá sórí ètò ní mà mo ní ṣe fẹ́ dá sórí program ní mà. Mi ò mọ program tó ń ṣe lọ́wọ́ ní ìsinmi. Mo wà lórí live lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni àlàáfíà mo wà. Àti àlàáfíà ló wà. Adúpẹ́ mà adúpẹ́ mà. Wọ́n ní kábíyèsí sábúrò ní palace lábẹ́kúta. Mo mọ̀ nípa ẹ̀ wà wà lórí program ní sí. Okay. All right grandma. All right mommy ẹ ṣé gan ni mà. Okay. All right ma. Ẹ̀yin mọ̀ nípa yẹn. So line yẹn ti open. Mo kí kẹ́kẹ́ okos. Ẹ̀yin náà dá sí àsìkò tẹ́yìn náà lè sọ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Gbogbo àná la máa sọ sí. So right bí Ìgbòho ṣe ń béèrè fún security àbò wrong. Kí lẹ̀yin rò sí? Ṣé Ìgbòho wàhálẹ̀ ti pọ̀ jù? Ṣóhun nìkan ni? Kí ló dé tí àgbárùkù tí mo kí yàwá grandma Mojí Adésanya mo kí àwọn tíìmù ọlẹ́ǹkan sí o èmi náà nìkan lè dá ṣe Ọlákúnlé mo kí ẹ àwọn tí ń palẹ̀ mú sílẹ̀ ìyàwó Margaret ni killing and kidnapping is happening in Ogbese, Ondo State 25 hours ago. Mo tẹ̀rí kan náà ní Punch nígbà tí mo wà lọ́dọ̀ chief tí kan náà àwọn staff wọn fi wọ̀n mi pé wọ́n kidnap bí àyẹn ni mo sí grandma sọ ìyàwó Margaret ní Ondo State wọ́n náà tún kidnap wọ́n tẹ̀ tí wá sọ dé rí ọwọ́ 7 Ibarapa ẹ ṣé gan ni bàbá wa Adémoyè. They have twisted the Oyo State to pace shelter. Brother mi media guru Abiodun George Muriembe wọ́n ní this is a pure education international program. Wọ́n mà ní rí yẹn nígbà tá a ti sọ̀rọ̀ àlùfànṣá ẹ jẹ́ ń pé tó pè wá náà padà. So mo kí gbogbo ẹ̀yin nídìí ká yọ kúrò ní speaker ilẹ̀ ti ṣú. Ẹ mà ká lẹ́sà. À ń gbọ́ yín sà. Ok ẹ jẹ́ yọ kúrò. À ń gbọ́ yín ẹgbọ́n sókè. Ó wà ní speaker tẹ́lẹ̀ ni. À ń gbọ́ yín ní sẹ́yìn gbọ́n sókè sà. Àjọ ń tò náà ni. Àmín. Kò ní sóyè kò ní ẹ̀rìn. Àṣẹ ìdìbò. Mo kàn rí nínú ọ̀rọ̀ tí ẹ sọ lórí ọ̀rọ̀ Buhari lórí ọ̀rọ̀ Boko Haram. Yes sir. Òun ni mo wá òun tó dé yìí tàbí ẹ̀ ṣé yìí òun ni mo wá ní tí mo sẹ́ẹ̀dì sí yín yẹn. Ok, ó dà. So kéèkì òun ti ẹ̀ wo gba ibi tẹ́yìn àti bàbá tẹ́tí kí ìdíjú lọ́wọ́. Àní èmi mo win, wọ́n dẹ̀ ní mi kọ́ ni mo win, ìyẹn ni kò wáyé mi jàre. Èmi mo win àkọ́kọ́, bàbá win méjì tó kù, ta ló win? Èyí tó wá win méjì tó kù ẹ̀yin lẹ win. Ẹ gbọ́dọ̀ support mi náà, gbogbo ẹ̀rọ ń support Olóyè. Olóyè dẹ̀ ni mo gbọ́dọ̀ lọ sọ títọ́ níta o, pé kí n má lọ lo mídíà fi lọ parọ́ o. Pé àkọ́kọ́ ta play the first one, èmi ni mo win. Méjì tó kù, àwọn làwọn win ẹ̀. Ta ló win? Ta ló gbafẹ́? Mo kí bàbá wa Fẹ́mi Ògúnbẹ́rù. Kí bá mi mọ lúdò play tó yẹn lọ́dẹ̀ ṣe pa àjọjà 6-6 ní o double 6 yẹn àwọn dá double 6 èmi náà dá double 6 Ìgbòho kí ló ṣẹlẹ̀ bọ́ àwọn lọ́wọ́ padà wọ́n méjì tó kú mọ́ àwọn bí a gbọ́dọ̀ àpé mistake mo ṣe ni pé mo bá má yẹ ká lọ jẹun ó rà kún jẹ ká lọ jẹ yẹn ni. Mo wá ń da 1-1 mo ń da 2-3
olóyè wa ń jẹ mí tó bá ti wá kàn mí báyìí wá ní wọlé padà bàbá next time ní jẹun a máa play game yẹn tó dé àwọn náà dẹ̀ èmi náà ló dẹ̀ ní ká lọ sáré jẹun kó yẹn kó má lọ tutù. ọmọ ìkan náà wọn tíìmù àwọn staff wọn ìyẹn náà wọn ṣe súyà wọn lọ ra súyà wọn wá ń play ludo so ẹni tó bá win ló máa jẹ súyà òun nìkan dẹ̀ ló wá ń win ló ń jẹ súyà nígbà tó yá àwọn tó kò palẹ̀ fún súyà mo rẹ́rìn mo fẹ́ ṣubú wọ́n ní the other person tó ń lose yẹn ó kọ̀ palẹ̀ mọ́ gbogbo súyà ní pé kí ló dé ó ti win mẹ́ta náà ìwọ nìkan ló lè jẹ súyà yìí so àdúpẹ́ fọ́lọ́ ó ní ọdíò kan tí àwa kan tó fi ránṣẹ́ sí mi máa yẹ ká gbádùn ẹ̀ wọ́n níjọ́ ni mo ti play ludo gbẹ̀yìn èmi kan wọ́n àwúrò tó 27 years in the UK ludo níbo ló ti fẹ́ ráyè ludo níbi tó ti wá bó ṣe fẹ́ ṣiṣẹ́ tó máa sanwó náà sanwó dis ludo lọ́hùn ludo lọ́hùn ludo kẹ̀ ọlọ́run no àti a lot is gone wrong in Yoruba land àwa dẹ̀ la like fàájì jù but àwa nísìnyí àwa lọ́ndà serious threat even láàrin Èkó àwọn tó jẹ́ ọmọ Lagos Island àwọn tó dàgbà wọ́n máa ń sọ pé tó bá di 12 lọ́sẹ̀ máa gbómi ráìsì kaná wá ṣe fàájì títí di 6 I don't think all this can happen anymore kò tẹ́ ń ṣe bọ́ ṣe ń fún gbogbo ẹ̀pọ̀ láàrin Èkó ní sí gbogbo ẹ̀ ti di rádaràdà ródòròdó kọ́nà kó ṣàánú. Bàbá ṣe ní àwọn táwọn máa ń sọ ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí tó bá ti ń sọ ọ̀rọ̀ pàtì Europe ọ̀dọ̀ yẹn màá ní kọ́ máa sọ pa pàtì Europe mọ́ ibi African country tèmi náà wáyé ìwà arábù mọ́ wáyé ṣe mo ṣe ń bá yín sọ̀rọ̀ yẹn tí abẹ́rẹ́ bá jábọ́ abẹ́rẹ́ tó bá jábọ́ ta èèyàn á rí. Tábẹ́rẹ́ bá jábọ́ èèyàn á rí. Ṣé gbogbo wọn street light wọn yẹn kí ẹni tó bá nífẹ̀ẹ́ rẹ̀. O lè sọ pé o fẹ́ sáré yọ kí ní ẹ̀kọ́ sáré tọ̀ sẹ́gbẹ̀ẹ́ títì tí gbogbo náà ń tọ̀ yànyànyànyàn o tẹ̀ wá mọ kámẹ́rà tó bá wá gbé ẹ tó bá kámẹ́rà bá tó wá gbé náà fóònù ẹlòmíì lè fi fóònù record kọ́ jù sórí social media tílẹ̀ bá máa fi mọ́ mọ́ bí tó wà because data ẹ̀ ó wà lọ́wọ́ wọn ní data kankan nínú Nàìjíríà olúkàrí pẹ́kọ̀ ni a ní this irọ́ ni o ṣe rántí pé Pàtàmì ọmọ Fúlàní kan náà ni Buhari fi jẹ Minister for Communication tó ní kẹ́yìn máa lọ ṣe sim card tó blọ́ọ̀kì gbogbo sim card yìí ẹ ti gbàgbé òun kan náà ló ń ta data fún àwọn Fúlàní. Bàbá ò ṣe rí ibi ṣe rí àǹtí mi sọ fún mi pé ìgbà òun máa wá ní níbo wọ́n tẹ̀ bá gbàgbé dàgbà ẹ̀ ṣe àwọn ṣe rí ṣe mọ̀ pé ìlú tí mo wà àwọn ni wọ́n ó sì African Nation Cup ìyẹn Morocco. Ó yé mi sà. Ṣé mo ṣe nílé mi pẹ̀lú hospital tí mo sọ yẹn mò ń wò tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí wọ́n tó bẹ̀rẹ̀ kọ́ọ̀pù yẹn ni wọ́n ti ń kọ́ hospital yẹn lọ́nà mẹ́ta ṣe yẹn gbogbo hospital yẹn ó 48. Wow. 48 ni. Wow. Tó jẹ́ pé tẹ́ bá rí gbogbo ẹ̀ wọ́n ti wá ṣe tán wọ́n wá gbé sáńpọ̀dù àwọn kìíní iná tó máa ń tàn yẹn wọ́n wá gbé fúláìgì wọn sí òkè ẹ̀ pátápátá. Mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí mò ń wò lọ́wọ́ báyìí. Tí ò bá ìlera tó bẹ́ẹ̀ ní ti ìdè gbogbo ọmọ nǹkan tí a ti ní ẹ̀dúrẹ́sẹ̀ Nàìjíríà la tó wá ń bá ní ìta ló jẹ́ pé Nàìjíríà kò sígbà tí yóò jáde tí yóò rí mọ́tò aago 12 mẹ́ta ni o ilé yẹn wọ́n wá ń jẹ́ ìyàlẹ́nu fún mi pé. 11:30 ló lù mí sí yàtọ̀ sí bí láàrin Èkó àti Lagos láwọn ibì kan táwọn ti lọ ṣe fàájì àwọn èèyàn náà ṣe fàájì láwọn state wa ẹ má get it wrong but tó bá ti ń di pé òun lọ sínú main federal road o gbọ́dọ̀ jẹun kánú sísàlẹ̀ o ẹ̀rẹ́rìn no kò ṣe ilé ìṣọ́ kò bá jẹ Jésù náà ló ń lò kò bá jẹ́ àná bíi o gbọ́dọ̀ jẹun sánú dáadáa. ìgbàgbọ́ kù ní látòrí kátó-kùnrin terminal bridge. mo kí àwọn Bọ́lá ẹ̀ṣẹ́ gan ni mọ́mì. láti ṣe mo fẹ́ kùnrin terminal bridge lọ́jọ́ yẹn mo tẹ̀lé ní aago mẹ́jọ bí àtàwọn onífòdùwàjì tí wọ́n ń bọ̀ lọ́jọ́ yẹn
wọ́n dẹ̀ dá wọn tó wọ́n dẹ̀ rọ́ọ̀bù wọn ṣojú wa báyìí gbogbo mọ́tò tó ń bọ̀. Normal ni normal ni ìyẹn ṣẹlẹ̀ lójoojúmọ́ normal ni. A lot is happening in Yoruba land that a lot of us don't even understand what is happening anymore. And because we have many migrants tó wọlé tí a lè account fún pé this is person, this is who you are, and when you cannot account for some people that have become gypsy làwọn kan lọ́dọ̀ tiwa náà, àwọn gypsy ò dẹ̀ nílé, òun làwọn Fúlàní. Ọmọ Yorùbá nísìnyí kò sí tó bá tẹ̀sùn abẹ́ bridge tó bá dé stage kan á náà fẹ́ gba yàrá. Two things tó bá tẹ̀ jẹ́ pé ta ló ń bọ́ ọmọ yẹn sùn á náà fẹ́ gba room kékeré kan. Lóòótọ́ a rí pé púpọ̀ nínú àwọn ọmọ Yorùbá wọ́n kọ́lé sábẹ́ bridge tó ń sùn bẹ̀ gbogbo bẹ̀ lọ ti wó nísìn. Àwọn tó lè gbé láàrin Èkó tó ti ta gbogbo property wọn tó fi kọ́ ṣọ́ọ̀pù nísìn, àwọn ti move sọ́nà Ṣàngó Ọ̀tà nǹkankan. But a Fúlàní máa dé láàárọ̀ kò nílé, ibo ló máa ti yàgbẹ́, níbo ló ti máa sùn, níbo ló máa ti tọ̀, níbo ló ti máa wẹ̀, tó bá pààyàn tó bá ṣe jàǹbá fúnyàn kò sí bá ṣe fẹ́ trace ẹ̀. Ṣé ẹni tó wà mọ́rọ̀ pọ̀ nìsín tó bá pààyàn nísìn ṣé ẹni àwọn forensic tó máa jáde àbí wọ́n ní jáde lẹ́sẹ̀kẹsẹ̀. ṣẹ́rí two fighting lẹ́jọ̀ bá lọ tó jẹ́ pé ẹ tó jẹ̀bi ẹ tó jàre ṣòye yìí kó wá lọ di pé ẹ tó jàre yẹn ó wá lọ gbẹ̀jẹ̀ láàrin èèyàn kan bàbá onítọ̀ máa fi ṣùgbọ́n náìtì ẹ̀. ọ̀n jáde ní abroad náà tó bá mú ẹ fóònù mi nísìn àwọn oríṣiríṣi crime tó ṣẹlẹ̀ tọ́lọ́pàá sẹ́ǹsì mi léèlè ẹ̀rí pé tẹ́ bá lọ sórí Ọláyọmí Ọlákúnlé Kóìkì 27 years in UK àti ṣe àwọn news report tó jẹ́ pé ti UK nìkan ẹ wá rí pé tá a bá ń sọ̀rọ̀ pé Nàìjíríà òṣìṣẹ́ kò ṣe pé torí pé Nàìjíríà the same thing ṣẹlẹ̀ ní UK but wọ́n máa resolve crime yẹn mo ń gbọ́ sà. lórí gúrùpù yín bẹ́ẹ̀ni sà. tí wọ́n fi sun àwọn Haúsá kan tí wọ́n sun tí wọ́n di àwọ̀ ara ẹ̀ tó yẹ yín mo ṣe rí kíní yẹn mo ti níbi ẹ̀. ó yẹ ẹ̀ tó ń sùnyàn tó ń jẹ wọ́n. mo ti níbi ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. even kan kíní ẹ̀ gan ọ̀gbọ̀n bá pé fún àwọn tó ṣiṣẹ́ ní àwọn sensitive place kan labroad ní London ní UK wọ́n gbọ́dọ̀ gbà lọ́wọ́ wọn irú àwọn àtàjẹ́ journalist ní sí ẹ̀ àwọn ibì kan wà wọ́n gbọ́dọ̀ gbà lọ́wọ́ ẹ̀ pé nínú ìlú òṣì tí mo wà yìí tán náà wà á ràgbò yìí ṣe ní gbogbo nǹkan tó wọ́n pọ̀ ní Nàìjíríà yẹn ló sì wọn ò ní táìmù gbogbo ẹ̀ bí kò sí tó kọ́ wọn. aṣèrálì kan ní Liverpool aṣèkan náà níwájú number 10 Downing Street àwọn bánà yẹn àwa ti wá create àwa ṣe bánà yẹn pé gbogbo àwọn tí Fúlàní ti pa lórí táwọn ọlọ́pàá rí ta gbé bánà yẹn síta báyìí wọ́n ní wọ́n rí closing no a lè ṣe eléyìí wọ́n ní ẹ̀yin ò fẹ́ ká ṣó eléyìí nítorí ẹ̀ṣẹ̀ eléyìí lójoojúmọ́ nílẹ̀ Yorùbá wọ́n jẹ́ ká display gbogbo bánà yẹn wọ́n sọ pé no sẹ́ pé kò sí tó jọ pé àwọn orí kan tó wà lára bánà yẹn ni bọ́ ṣe pààyàn tó gíyàn lórí tó gíyàn lọ́wọ́ pé ìbọn láti ń gbélé bọ̀ a ní tó ṣẹlẹ̀ Nàìjíríà nìyẹn tó ṣẹlẹ̀ ní South West àwọn náà lè display léyìí o tó ló máa ní psychological effect fáwọn ọmọ ìlú wọn tó bá ń kọjá tó bá rí ẹlòmíì ò ní lè sùn mọ́jú ọlọ́pàá yẹn ta kó ní kò sí tó jọ ó náà lè display ọ̀rọ̀ ẹ jẹ́ ká máa bá program lọ ẹ ṣé gan ni sà àdúpẹ́ lọ́wọ́ yìí o. àníyàn kan pè wá láti Iraq láàárọ̀ ìbẹ́ẹ̀tẹ̀ ṣe wà ní Morocco ọlọ́run bá ń ṣe ìyàn wà ní Iraq ẹ jẹ́ gba kọ́ọ̀lù ní brọ́dà ṣe gọ́nẹ́sà Iraq ẹ jẹ́ ká gbọ́n tí ìyàwó àìsẹ́ǹt sí wa bọ̀ká tó gbọ́n tó sọ yẹn ẹ jẹ́ káyìí náà dáǹfààní wa ní àwa la rìkọ́dẹ̀ lóòótọ́ àti distributed àbáǹdẹ̀ lóòótọ́ ọ̀tẹ̀ àwa la rìkọ́dẹ̀ bí géèmì ẹ̀ ṣe lọ díẹ̀ lélẹ̀ ìní mo win orí ìfọ̀n lọ́bà 1, 2, 3, 4, 5, 6 èmi kà ní lẹ́yọlẹ́yọ báyìí olóyè fojú kà ní láàmì ti mọ̀ nípa góòlù géèmì dáadáa sóríwà tí fídíò yìí jáde ní ọ̀sán yìí
ìyàwó àìwá fi ohun ìránṣẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́. Bàbá mo lè rántí ọjọ́ ọ̀lẹ́ tí irú eléyìí ta ní UK gbẹ̀yìn ẹ̀rí pé Yorùbá dùn lọ́n fi fọkàn balẹ̀ sí ayé gbogbo ọmọ Yorùbá agbára Ọlọ́run gbogbo àwọn nǹkan tá a padà sí ayò ọlọ́pọ́n draft gbogbo ẹ̀rí táìmù wọn ti ẹ̀já rántí pé èèyàn máa ń ṣe nǹkan kan tí fi máa dára lára ara rẹ̀ lára yá torí ọpọlọ fi máa ń pé téèyàn fi máa ń ṣàwàdà oríṣiríṣi ọ̀rọ̀ láàrin ara wọn ẹ̀rí tí ń sọ wádà ẹ̀yìn karùn-ún láti ronú kí ló ń jẹ tá a fẹ́ jẹ ibi wọ́n bá ọpọlọ wa dé nìyẹn láti jẹ àti wọn náà wàá rọrùn ẹ kú eré o ẹ kú eré Ọlọ́run ṣe gbẹ̀rán orí bá tí wọ́n ṣe nígbà kan náà nì kí náà wọ́n mọ̀ tí ń jẹ́ lákàlákà wọ́n mú kí náà wọ́n mọ̀ pé ẹ̀wọ́n wá ẹ̀yìn wò ìdí ọ̀rẹ́ mi lè mi ọ́fíìsì ìdí ọ̀rẹ́ mi yàrá ń jòlò kí wọ́n mọ̀ yín pé ẹ̀yìn ta ló wà ní ọgbà náà ọmọ kékeré kan ni ṣé wọ́n á wò wọ́n wá wò ìwọ lọ́pá ìwọ lọ́mọ ìwọ lọ́gbọ̀rọ̀ lẹ́nu sọ́jà lọ́jọ́ ìwọ sọ́jà ọmọ bàjẹ́ sí tẹ̀lé mi káàró kí làwọn ọmọ ìmọ̀ bẹ́ẹ̀ ọ̀nìdé wọn wà ní ìṣẹ̀lẹ̀ kí wọ́n lọ sí various. Grandma UK ni grandma ìwà ẹ̀wò memory tí grandma gbé wa lọ grandma tí wọ́n sọ pé àwọn ọmọ tá bílẹ̀ nìkan ní UK ẹlòmíì ọmọ draft ẹlòmíì ọmọ ayọ̀ ọlọ́pọ́n àti gbàgbé everywhere ẹ̀gbọ́n tí grandma sọ mo gbọ́ báyìí mo ní èmi nìkan kọ́ ni máa gbọ́ lè grandma ẹ má bínú gbogbo alájọ máa gbọ́ lè. Tani ṣé wá wò wọ́n wá wò ìwọ lọ́pá ìwọ lọ́mọ ìwọ lọ́gbọ̀rọ̀ lẹ́nu sọ́jà lọ́jọ́ ìwọ sọ́jà ọmọ bàtì tí mo síbí tẹ̀lé mi káàró kí làwọn ọmọ ìmọ̀ bẹ́ẹ̀ ọ̀nìdé wọn wà ní ìsọyẹ kí wọ́n lọ sí various places nínú kálukú jókòó sí tíyàn tí ìròwó tí ó fi jẹ́ débi pé yóò pé òun ó rówó láti máa kó ọmọ káàkiri gbogbo bí a tún lè kún ọ lọ kan gbogbo ẹ wọ́n ti tà fúnra wọn wọn àgódígáàdì wọ́n ti tà ní ẹmọ tí mo ń ṣeré ìdárayá níta ìwọn lídé bá àpòbí kan náà ní amusement park ní Bódìjà bí èèyàn bá dé Wonderland rí ní Canada bíbẹ̀ ṣe bí amusement park ṣe rí ìyẹn kò kàn tóbi tó Wonderland rí ó gbé àwọn ti jẹun àwọn olórí àwọn bá gba Yorùbá nẹsẹ kú eré ọwọ́. Thank you, Grandma. Thank you. Thank you. Thank you. If you don't reply, Grandma, padà mo ní thank you, Grandma. Grandma ní ìdí ọ̀rẹ́ mi rèé, ìdí ọ̀rẹ́ rẹ̀ lọ máa gbé sí. Tó bá gbé sẹ́niwẹ̀ ní sí tí Fúlàní bá gbé dí yẹn. Ìwọ kọ́ ló máa sọ tó kù. Ẹ jẹ́ ká gbọ́n táwọn Haúsá náà fi ránṣẹ́ sí mi. Gbọ́ náà kọ́ fi ránṣẹ́ mo rí nínú group wọn ni. Mo rí sẹ́lẹ̀ group wọn lélẹ̀. Back to back ni o làwọn mo gbọ́n kan tán sọ náà. But Musanta Adasini kò ṣe Fúlàní àwọn Haúsá ni wọ́n because activists tó reach out sí mi yẹn so kákọ̀ play audio kan tí ó jáde látọ̀dọ̀ wọn mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí gbogbo wa náà ni ara wa tú ló yá nígbà tá a rí tí Oloye náà this is him he has to have time to have his leisure time unlike bọ́ọ̀lù ibi ò tẹ̀ mọ́ bọ́ọ̀lù dáadáa mo rí because nígbà tí mo wà together mo rí tó ń transfer window lẹ́ ń pè mo wá rí kan tó kọ loan mo wá bi Olóyè pé èwo tún ni loan wọ́n ní loan ni pé ẹni tí ó ń gbá bọ́ọ̀lù fún club kan wọ́n wá loan ẹ̀ lọ sọ́nà that club àwa journalist èmi ti sáré calculate mo ní náà ṣé tó bá wá play ní club tó gbé lọ yẹn tó wà ti the other club tó ti wà tẹ́lẹ̀ yẹn tó bá jọ wà ní the same pictures tó gbá bọ́ọ̀lù kí ló máa ṣẹlẹ̀ wọ́n náà gbọ́dọ̀ ná tíìmù ẹ̀yẹ ni ànàdúgbòlẹ̀ mo ní ẹ ti mọ̀ pé I don't know anything about football mo wá sọ fún Olóyè pé àwa sọ̀rọ̀ débi Premier League mo ní Premier League òyìnbó pọ́nlé débi pé it's not the best league in the world I'm sure everybody knows that but òyìnbó tó bá ṣe analysis tó ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀ mi náà ṣe ń ṣe dísìn yàtọ̀ sí pé àwa mọ̀ pé we are noble people but a gbọ́dọ̀ máa pọ́nra wa lé gẹ́gẹ́ bí ọmọ ìran ọmọ aládé àwọn ọmọ Odùduwà but nígbà tá a bá wà níbi
rọ̀tìrọ̀tì, àṣẹ ń wá ń ta fẹ́ jẹ ibi ń pa wá, Ọ̀yọ́ food basket a lè jẹun so ẹ wo Premier League, ẹ wo what Premier League is producing. Mo fẹ́ lọ mú ọdún àwọn Hausa náà yẹn wá because mo send ẹ̀ síra mi kí n má bàa gbàgbé, but I receive a lot of messages all the time. Ẹ ó dà kóun lélẹ́ kó ṣòwò yẹn. Mo ò gbọ́n tó ń sọ, but mo ṣáà ń gbọ́ indigenous Hausana indigenous bí atabáwá rẹ̀ tó mọ̀ nǹkan sọ yẹn. Mo dẹ̀ send ẹ̀ sáwọn group kan náà mo ń bọ̀. Messages ti pọ̀ jù. Mélòó ni èèyàn fi ká, mélòó ni èèyàn fi gbọ́, and everybody wants you to listen and reply because àwọn kan máa ń sọ fún mi pé Koiki à ń send the message sáwọn kan náà wọ́n reply, so but iṣẹ́ táwa gbà yìí ó dà pé mo send ẹ̀ sí bíbá òkè òun lélẹ̀ ẹ jẹ́ ká jọ gbọ́ ó dà pé òun ni. Musan ta'addancin da dan fodiyo ya yi wa Hausawa a ƙasar Hausa. Kuma san ta'addancin da Fulani jikokin kasuwar. Those are the two things that mo gbọ́ tó tètè. Ó sọ̀rọ̀ nípa Fulani Usman Dan Fodio. Hausa náà ti ń dìde. Àwọn lè má ní voice bí àwa Ọlọ́run fi mídíà kẹ́lẹ̀ Yorùbá ní ilẹ̀ Odùduwà. But ẹ̀gbọ́n tarakùnrin yìí sọ. In tó sọ yẹn make sense. Ètò kọ́ nǹkan fẹ́ wọlé. Ó ń pè ìfẹ́ yọmí lẹ́nu ni. Disturbance nìyẹn. Ìyẹn kọ́ la ní ìdínsìn. Ìbọn ẹ̀yẹ kan tó dé. Lánàtúláyà alayhi da suke yi wa Hausawa da indigenous baki daya 'yan ƙasa kenan. 'Yan wani Hausawa da sauran kabilu a Hokum. A Hokum sallama irin tamu ta mu 'ya'yan Hausawa tsarkakakku wanda ba su cin amana, ba sa zina, ba sa kwace, ba sa karya, ba sa kisa, ba sa shan jini, irin abin da dan fito ke yi wa Hausawa da abin da yanzu jikokinsa da 'ya'yansa da kama kunnensa da tankaɗa haɗinsa suke yi wa Hausawa. Yan wani Hausawa a Hokum. Yau dai musamman audio na akan wato ina murna ina farin ciki akan wato ranar bikin Hausa da muka yi 20 ga watan 7 27 ga watan 7 27 ga watan 7 muka gabatar da wato ranar wato harshen muna. Tabarẹ́ tó lè bá mi túmọ̀ n tó sọ yìí màá send audio yẹn sí ẹ request audio yẹn. Bàbá mi Moses ẹ kú ọ̀rọ̀ èèyàn Ọlọ́run bá wa foríjì wọn. Wọ́n ní Premier League start this Saturday in all the UK. I should be in Derby, no not Derby for one of the games. Premier League football is like celebrating Christmas. Kí ló máa ṣe? Nígbà tí èèyàn bá ṣiṣẹ́ kò ní lọ fowó ìgbádùn. Tó bá fowó ìgbádùn ẹ̀yin tẹ́ wà nílé ẹ máa pè wọ́n ẹ̀sẹ̀ dowó ẹ̀sẹ̀ mo nílò mi tó bá wà kí a fún nílùú òyìnbó owó ilé ẹ̀ tó ń tújọ tó fẹ́ fi sanwó lé ní end of the month tó bá gbé kankan dé láti Nàìjíríà wàá gbàgbé kó fẹ́ sanwó lé and I'm not joking wàá gbàgbé kó fẹ́ san car insurance wàá gbàgbé kó fẹ́ sanwó mobile phone ẹ so tó bá lè bá mi translate tí arákùnrin sọkẹ́ gbọ́ kẹ́yìn wá ṣe audio padà sí mi ká wá tún audio yẹn ká wá tún play because mo ṣáà ń gbọ́ Hausana Fulani Usman Dan Fodio ẹ jẹ́ ká tó rọra gbọ́ the beginning of it. Musan ta'addancin da dan Fodio ya yi wa Hausawa a ƙasar Hausa. Kuma san ta'addancin da Fulani jikokin kasuwar gwamnatin ta'adda dan Fodio lánàtúláyà alayhi. So okay èdè ni Premier League bẹ̀rẹ̀ mo ṣáà rí pé olóyè tó láìkí bọ́ọ̀lù báyìí so kò yé mi báyìí mi kàn rí pé loan mo rí loan mo rí àwọn kan yẹn tó kọ sí lára 7.2 million 8 million bí àwọn tó tà nìyẹn mo kí Ọlákúnlé mo kí ẹ Masby bàbá mi Idris ní yes Premier League start today I am so glad àbí kí la máa ṣe sí you innovate mo kí yín so I think we've done enough justice to the discussion as I leave us tonight ẹ má bẹ̀rù ẹ má fòyà. We are on the right track. We are doing what is needed to engage, to continue the discussion. And like I said this afternoon or this morning rather, we will not remove our leg from the accelerator.
ẹ ràn wá lọ́wọ́, Ọlọ́run á ràn yín náà lọ́wọ́. No amount is too small. We need 2 million to be able to run the operation throughout from àwọn ọmọ tó lọ nísìn látẹ̀kọ́, wọ́n ti fìyàwó sílẹ̀, ẹni tó níyàwó ní girlfriend, driver tó máa drive wa, mọ́tò yẹn àwa kọ́ la ní, ìgbàpọ̀ nífẹ̀ẹ́ Yorùbá ni, Uber ló fi ń ṣe. Nígbà tá àríwó ra mọ́tò tiwa, tó dáhùn kan ní yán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 , ọmọ ọlọ́mọ nísìn, ó máa fi ṣẹ́ sílẹ̀ láti gbé wọn lọ lọ́la. Dó ọmọ Yorùbá lòun náà, ó dẹ̀ nífẹ̀ẹ́, ó tẹ̀ láǹfààní àti kí olóyè nígbà tí mo wà lọ́dọ̀ wọn, ó kọ̀ bá mi kàpọ̀ṣẹ́ lò sí, bọ̀ agbọ́dọ̀ rẹ̀ kó sí, àti send owó sí, but from Ibarapa, and you can imagine, you know, the driving and all that. So ẹjọ́, àṣírí tí náà ní tú, ẹ ràn wá lọ́wọ́, so that ká lè parí nǹkan tó kù. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. As we leave you, I hope you've enjoyed the weekend. Ẹ lè wá lọ sọ́dọ̀ bàbá wa, Prophet Taiwo Òjó, bí wọ́n ṣe night video. Ìyàwó mi náà máa wà lórí ẹ̀, àwọn ọ̀rẹ́ mi máa wà lórí ẹ̀, ẹ̀yin náà ẹ lọ sórí ẹ̀. Àkí Pastor Jerry, àkí bàbá wa Adébóyè, àkí gbogbo wọn, Pastor Kúmóyì, gbogbo yín náà là ń kí, àkí àfà, àkí babaláwo. Ní kọ̀ọ̀kan ṣe pẹ̀lú àfẹ́gbà òmìnira. Má dà papọ̀. Má sọ pé torí ẹ Muslim ni mí, àwọn oníṣẹ̀ṣe àláìkí yín, oníṣẹ̀ṣe náà máa ní ẹ Allahu, kí ní ẹ fi wọ́n sílẹ̀, ẹ fi Allah sílẹ̀. And most of you, like I always say, intense sọ lórí social media yẹn, ẹ lè criticize it. And let me add this kí n tó máa lọ lórí ọ̀rọ̀ religion yẹn. I'm just going to talk about, I saw something on the Home Office in the UK. Mo tweet kí n má lọ gbàgbé, and I'm reading it out and I'll tell us. I will not play the video because I feel my play video kankan mọ́, but mo retweeted. Abdul Ahmed was drawn into extremism. Tó bá sọ pé extremism, àwọn yẹn ti kọjá ó ti yé yín. As a young man, joining its Utu Tahiri in search of purpose. Lára àwọn some of those Islamic whatever. Ní UK lélẹ́yìí, Home Office ló post lélẹ́yìí ní 4 hours ago. Now he works with Prevent, an organization kan ló ń jẹ́ bẹ́ẹ̀ ní UK, helping others to think critically before they are drawn into dangerous ideologies. Nígbà tí eléyìí mo fẹ́ gbé wá níjọ́ mi ni, I will come back and discuss this as another topic. Kí n má mix ẹ̀ mọ́ eléyìí tí mo ṣe lálẹ́. You can be a Christian and have an ideology that can destroy Yoruba land. O lè jẹ́ oníṣẹ̀ṣe gan, kó jẹ́ pé ìṣẹ̀ṣe ẹ ó fẹ́ destroy ilẹ̀ Yorùbá ni, because gbogbo àwọn tó ń pera wọn lóníṣẹ̀ṣe tẹ̀kàn attack Allah, tẹ̀ attack Christian, it's okay, but ẹ ṣe bá wa fi ìṣẹ̀ṣe yẹn attack Fúlàní tó ń pa wá. I hope I'm making sense. Èyí tẹ́ fi ń burn energy yìí tẹ́ fi attack Allah. Lóòótọ́ Allah tẹ́ ń sọ yẹn ideology ó lè destroy Yoruba land. Òun ni ó sọ ní bíbá. The same thing with Christianity. But ẹ má focus lórí ìyẹn nítorí pé Muslim, Christian and Ìṣẹ̀ṣe will live side by side in Yoruba land. Yeah. Muslim ni mí ẹ̀ lè lè mi kúrò nílẹ̀ Yorùbá. Nítorí pé mo believe in Allah. Choice tèmi ni. Mo wá believe in Allah. Bó bá wù mí tí ilẹ̀ bá mọ́ láàárọ̀ la, ẹ bá mi rúbọ níbẹ̀ yẹn. Ó mú èmi nìyẹn. Problem tèmi nìyẹn, kò ṣe problem tiwọ. Kò ní kankan ṣe pẹ̀lú wọ rárá. Ìtí problem ta ní nísìn ni pé ká get the hell out of this mess tó ń pè Nigeria. Because I see that a lot of people are burning energy condemning this religion when you should be asking àwọn babaláwo yẹn kí ló dé táwọn ò dìde yàtọ̀ sí kárí babaláwo kọ́kọ́ ní òun àti Igboho jọ wọnú gbó ní ìgbà jìjìjìgì kò dẹ̀ tí wọnú gbóró mọ́ láti gbà yẹn o. Wọ́n ń pààyàn, ẹ bá wa yánlẹ̀, ẹ bá wa ṣe dis, gbogbo ibi tó ń gbà wọlé, ẹ̀yìn tí bí wọ́n ní bàbá, wọ́n ní ọlọ́dẹ,
a máa ṣọ́ more than 3 streets 5 streets ojú kan dẹ̀ ló wà. Àbẹ́yìn náà ti compromise ẹ̀yin oníṣẹ̀ṣe. Ó easy láti condemn religion kan. But what about us? Àwa tá jẹ́ oníṣẹ̀ṣe. Are we doing the needful? Gbogbo àwọn babaláwo ló wà lábẹ́ payroll Tinubu, ló wà lábẹ́ payroll àwọn olóṣèlú oríṣiríṣi. Yes, gbogbo wọn ló ní wọ́n wà lábẹ́ payroll wọn. Tó bá fún ẹni kankan báyìí, kọ́lọ̀ ń jẹ́ kó ṣiṣẹ́ lára ẹ̀. Fake ti pọ̀ jù. Bá ṣe ní fake sheik, bẹ́ẹ̀ náà ní fake àwọn babaláwo. Àwọn yẹn tẹ̀ pọ̀ káàkiri nísìnyí. Gbogbo ẹ̀ làwa rí nígbà tá a bẹ̀rẹ̀ movement. Ṣé máa careful gan ní 2021, 2020. Táwọn ọmọ ẹ̀ma náà fẹ́ lọ ṣe kinní kan, ẹ̀yà ẹgbà. Tó bá dán wò pẹ̀rẹ́ ẹlòmíì kọ́lọ̀ jẹ́ kó ṣiṣẹ́ lára ẹ̀. So it's easy to sit down here and condemn all this religion. Ìyẹn kọ́ mo bá wá lálẹ́. Let us just tread carefully. I live in UK, I live with different religion, and I live with atheists. Oh, my God, atheists, I don't believe in any religion, but it is the responsibility of the British government to look after them. Àwọn táwa ní UK, ó kọ́ bí ẹ̀dá kó lọ bú lesbian. Pé lesbian, wọ́n bá nínú iṣẹ́ tàbí wà láti ṣiṣẹ́ lárí wọn, ó lè bú gay. Àdètorí ẹ̀ kúrò ní UK o, àtorí ẹ̀ kúrò ní Amẹ́ríkà o. But nítorí pé a wà ní social media space, ta rò pé yàn kankan rí wa, àwa ń condemn àwọn religion yẹn torí pé kí ni? Yes, àmọ́ dámì tó ti ṣe lóòótọ́ nílẹ̀ Yorùbá, but there's always a way that we can reform people. Arákùnrin tí mo sọ ẹni sìn, wọ́n ti reform ẹ̀, ó ti realize pé lóòótọ́ I can be a Muslim, kò ṣe dandan ni tó bá rí mi nígbà kan, ìyẹn làwọn kan máa ń wọ́n dà pé ṣé kò kí iná lélẹ̀ irùngbọ̀n mi tó yìí. Mo kí gbogbo alẹ́ kan sí oorun ayọ̀ la máa sùn, má wọrí àdílẹ̀ lè rí surprise ló máa jẹ́ fún ìgbà tó máa jẹ́ ó wà lọ́wọ́ Elédùmarè. Mo kí gbogbo pátá láìfẹ́ ní kankan sílẹ̀. Ẹ̀yin oní football ta ló play lọ́la? Ṣé Man U play lọ́la? Ṣé Man U play ní weekend yìí? Bá mi gbogbo ṣé Man U ní game ní weekend yìí? Tó bá ní game wọ́n gbọ́dọ̀ win o. Gbogbo ara mọ̀ pé Man U ní Oloye, wọ́n gbọ́dọ̀ win o. Ṣùkáyà àwa wọ́n máa play ní Sunday àti wà ní Ibarapa. So bí a máa gbọ́ scores tábà wà lókè lọ́hùn, mo kí gbogbo alẹ́ nǹkan sí. Ẹ support the YSDN, ẹ support the group tẹ́ bá wà, and try to be involved. Even if you don't want to, try to be involved. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Odò agbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Orin Ayọ̀lá máa sun. My name is Olami Koiki, bringing the world closer to our doorstep. Bye for now. Ó dàárọ̀. Good night on TikTok.